mo kí n káàbọ̀ sínú abala ti lérèfé lónìí o ìpàdé ọlọ́mọlú náà ni ojú wíńdò ojú fèrèsé là ń gbà yọjú tá a fi rí gbogbo kinní ẹ̀ ní ṣé mo tún kinní replay ni mo tún replay àwọn iléeṣẹ́ ọlọ́pàá Ogun State wọ́n ti dá sí ọ̀rọ̀ yìí wọ́n ní àwọn ti rí fídíò yìí níbi tí wọ́n ti fi ẹjọ́ ọba Ifọ̀ wọ́n ní abẹ́ ìpínlẹ̀ àwọn náà wà wọ́n ní àwọn sì ti mójútó iṣẹ́ ìwádìí tí ń lọ pẹ́rẹ́wú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti fi ẹjọ́ ọba Ifọ̀ yìí sùn àwọn mo ní ẹ yá ṣe dáadáa o nítorí gbogbo ojú ló ń wò yín wọ́n sì sọ ayọ̀gbọ́ wọ́n ní retired policeman ní ọba yìí kẹ́yà ṣiṣẹ́ àmúrelé yín dáadáa mo sì jẹ́rìí kọmíṣánná ìpínlẹ̀ fún ọlọ́pàá fún ìpínlẹ̀ Ògùn mo jẹ́rìí wọ́n ṣe iṣẹ́ ìwádìí wọ́n láwọn ó túṣu désàlẹ̀ kòkò àjẹyìn lábọ̀ bó bá sì jẹ́. ọ̀gá mi sílẹ̀ kí iṣẹ́ ìyanu rẹ̀ tètè dá mi lóhùn. ọ̀gá mi sílẹ̀ kí iṣẹ́ ìyanu rẹ̀ ọlọ́run alágbára. ọ̀gá mi sílẹ̀ kí iṣẹ́ ìyanu rẹ̀ tètè dá mi lóhùn. eléyìí serious yóò wo bó ṣe serious wọn ọ̀rẹ́ ẹnì kankan wọ́n serious wọ́n kọrin wọ́n ganú lẹ̀ dẹ́sẹ̀ ìyanu olúwa sórí bọ̀dà wá síbi yìí gbogbo ọ̀nà lọ́lọ́run fi ń kún ẹ̀yọ́ wọ́n ti sọ ganú sí ó ti di slang báyìí èmi náà ganú lẹ́dẹ̀ yìí nínú comment section. They're all friends. We all have. Okay, is this the Nigerian mafia? Yes. What a beautiful moment nínú politics no permanent enemies no permanent friend mo rántí ìgbà tí wọ́n kọ́kọ́ figagbága wọ́n gbomi owúrò síra wọn lójú ńgbà náà tá a mọ ẹni tí yóò gbégbá orókè nínú primary sí APC àwọn èèyàn sọ ó ní ó yẹ kí bọ̀dá Yẹmí Ọ̀sínbàjò ó yẹ kán jọ̀wọ́ ẹ̀ lẹ̀ fáàrẹ Tinubu wọ́n mọ̀ gbá àfìgbà tán fọ̀gá hanra wọn ṣùgbọ́n àsẹ̀yìn bọ̀ wọn dá síra wọn láti jọ àgbọ̀ kan sọ̀rọ̀ wọn já o àná ń já o ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ tá a kọ̀ rí wọn ń ta gbangba rè gbogbo èèyàn náà ló sì kan sáárá Tinubu wọn ní wọn ń ṣe èèyàn tí wọ́n níyàn sínú wọn ní wọ́n gbìyànjú lélẹ́yìí. ó dáa ẹja lọ sí Kenya airline ọ̀rọ̀ sọ̀rọ̀ láàrin àwọn hostess kan náà àwọn hostess wọn àti ọmọ Nàìjíríà kan lọ́mọ hostess Kenya airline bá ní go and tell your president mo ti dá sí. You're not going to fly with me. Okay, you will see now. You can never get our aircraft. I will not check it down. Thank God. I'm speaking to the Minister of Finance of Nigeria. You will see. So call the president of Nigeria. Call the president of Nigeria. Okay, let's go on. Call the president. Call your president. Yes, we're waiting. Oh yeah, now. Call your president. See, call the president. You continue. Continue. Yes, you will see. Continue. I want a hotel. I need sanitary towels. I'm not going to give you anything. You will give me food tonight. You're not giving you yes, okay. Oh yeah, now. You give you anything. 17 hours layover. 17 hours. Act of wickedness. I have blood clot issues. Call your president. Call your president. Call your president. Wọ́n ti issue ticket mẹ́ta fún mi. Wọ́n ti issue ticket. Wọ́n ti issue boarding pass mẹ́ta. Wọ́n ti issue boarding pass mẹ́ta. You are not going to fly Kenya again. No sí wàhálà. We don't want you. We don't want the problem, and I told you. Mo ti snap ẹ. ó ga àrífín ilé ìyàgbẹ́ bàbá ń dáná ọmọ wẹ̀pọ̀n ibi tí Nàìjíríà tí wọ́n tí àwọn kọ́ńtírì yòókù lérò pé even l'Africa tán lérò pé àwọn lè wẹnu sí Nàìjíríà lára sínú ṣùgbọ́n àmọ́ òbí tọrọ yóò bàjá o n tó fa gangan ọ̀rọ̀ boarding pass là ń gbọ́. nígbà ayẹyẹ dé ọ̀dọ̀ ọba aláyélúwà Ọládípọ̀ Láìtàn àwọn ni deputy national leader fún ẹgbẹ́ Afenifere ti ọ̀dọ̀ bàbá Adébánjọ wọ́n bi wọ́n léèrè àwọn question kan ṣùgbọ́n wọ́n ní àníjàn dáhùn ní bínísìn inú àkójọpọ̀ ròyìn náà ti dáhùn lórí ọ̀rọ̀ Kanu wọ́n ní kí náà rí tí wọ́n fi ń jà fọmọ Ìgbò kí ló ṣẹlẹ̀ gangan tán fi dìde lẹ́nujọ́ mẹ́ta láìpẹ́ yìí kò tiẹ̀ tí ìtújọ́ mẹ́ta ní bọ̀dà Délé Fálótìmí náà join wọn gẹ́gẹ́ bí national secretary wọ́n ní agbára ti wá dé ó ń jọ bí ẹni páwọn gangan lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re tó lẹ́nu jù báyìí
wọ́n ní kò sí pé bóyá ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbé pé méjì wọ́n bi bàbá yìí ní oríṣiríṣi ọ̀rọ̀ ṣùgbọ́n ilé tí mo kọ́kọ́ fẹ́ mú jáde ní ọ̀rọ̀ sàríà wọ́n bi wọ́n lọ́rọ̀ sàríà náà mo fẹ́ kí ẹ jẹ́ kájọ tẹ́tí gbọ́ bẹ́ẹ̀ náà lẹ́gbọ́ bàbá Àkàndé nínú àkójọpọ̀ ròyìn Bísí Àkàndé ọ̀rọ̀ sì ń jà lórí ọ̀rọ̀ tá ń pa Bọ́lá Ìgè o ṣùgbọ́n lórí pé látìgbà tí Bọ́lá Ìgè ti kú náà ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti kú wọ́n ní Bọ́lá Ìgè ló dá a lẹ̀ wọ́n ní ara àwọn ọ̀tá bàbá Bọ́lá Ìgè sì ni bàbá Adébánjọ ẹ gbọ́ múrimúri ọ̀rọ̀ lónìí ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ìyà tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí bàbá Adébánjọ tán kọ sí ọ̀rọ̀ sàríà lọ. In any case, it's a personal orthodoxy. It's not something that is compulsory for everybody. It's not a legal orthodoxy. So if there are some people who say, well, we want to be governed by the Sharia orthodoxy, shouldn't they be allowed? They have the freedom of choice, freedom of faith. But most Yoruba groups, a number of groups are now saying, no, there must be no Sharia in the southwest of Nigeria. I said, I definitely discuss this. If not, what's your opinion? Dr. Abati, has anybody in Southwest requested for Sharia? Because that's where to start. Well, the story This is is in my the house. The story is in the papers. then That some Islamic groups No. in the southwest That want the who- Sharia. Requested for Sharia? The story is in the papers. Requested for Sharia. Look, some groups, notable groups in Southwest requested for Sharia. Yes. Now look, That's why some other groups are we all saying know no. what is happening, Dr. Abati. Dr. Abati. Dr. Abati mọ́ gbàbọ̀dé tí bàbá ń sọ nìyẹn mọ́ gbàbọ̀dé gúrùpù wo ló béèrè fún sàríà irú gúrùpù wo nìyẹn tó jẹ́ gúrùpù Yorùbá. We know what is happening, and we are ready for it. We know 27 to 2027 is at the corner, and we know what's happening, and we're ready for it. Afenifere is 72 years old. There's no political organization that is as old as Afenifere in this country. So we understand the terrain. We know the terrain. We know the terrain. When you start doing these things, we know what you want to do, and we get ready for you. We're not talking about Sharia. We're talking about 2027. We know it. You cannot destabilize our home under one certain pretext and want us to stand back and watch you doing it. We will not allow it. If you intend to destabilize Saturday, we say, no, you can't do it. You can't come to another man's home and tell him how to worship. You cannot go to another. I mean, look, there's Akwa Ibom. They do Christmas carol every year. You see them, the governors, everybody stands singing. And then you go to that place and you want to say, you want to do Sharia. And you want to adopt. You say, yeah, they say, yes, they can film. No. They won't try. Nobody will allow it. This is our home, and this is what we do here. We are the most understanding tribe in nation. I would say nation, Nigeria, yes. We religious tolerance is everybody pride out for it. And we are not going to let somebody derive off of that. We know what is happening in other parts of the country because of religion. We are not that in this part of the country. And we are not going to allow anybody to introduce it to us. We will not. It's as simple as that. This is a very, very strong message. Signal ńlá ni. Gbogbo ẹni tó bá wù kórè gbọ́. Gbogbo ẹni tó bá wù wọ́n ti sọ̀kò sọjá báyìí. Gbogbo ẹni tó bá bà ìbá àbà ọ lórí ìbá àbà ọ ebi tó bá ti bà ọ wọ́n ti na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ńlá ni bàbá ìsọ. Gbogbo ń tá a máa ń fẹ́ káwọn Afẹ́nifẹ́re sọ rèé. Kán jáde síta kán dúró déédéé lásìkò tí ìgbà tó bá léètì. Yóò dáa fún yín àbí ká mọ́ yìn wọ́n ni ẹ jẹ́ á yìn wọ́n o ẹnu wa kò lórí eléyìí o Ọlọ́run ó sì jẹ́ lọ́jọ́ kan náà láìpẹ́ ẹnu wa kò lórí òmìnira táwọn ó kàn jí lọ́jọ́ kan tán ní irọ́ òmìnira ló kàn kò sì ti ń jẹ́ restructure mọ́ ó sì ti ń kanlẹ̀kùn báyìí náà Ọlọ́run náà ló gbé ìṣe ẹ̀ dìde tó jẹ́ káwọn ará bíi kan push agenda ìwá táwa náà ti ń sọ fún wọn rèé yóò yé wọn báyìí nta ti ń sọ fún wọn rèé àwọn olómìnira àwa Yorùbá nìsan nta ti ń sáwọn gbẹ́rẹ́ pàkọ́ sí rèé tipẹ́tipẹ́ yóò wá yé wọn báyìí pé àwọn ọmọ yìí sọ bẹ́ẹ̀ o abájọ wọn rọ̀ kan jù á lọ. Tí gbọ́n kankan lẹ́nu bàbá yìí o gbọ́ gbáǹkọ́ gbé ọ̀rọ̀. قال بيننا وبينهم سدا قال ما مكنني فيه
ربي خير فاعينوني بقوة أجعل بينكم وبينهم ردما آتوني زبر الحديد حتى إذا ساوى بين صدفين قال أنفقوا حتى إذا جعله نارا قال آتوني أفرغ عليه قطرا فما استطاعوا أن يظهروه وما استطاعوا له نقبا. هذا رحمة من ربي فإذا جاء وعد ربي جعله دكا وكان وعد ربي حقا وتركنا بعده يومئذ يموج في بعض ونفخ في السور فجمعناهم جمعا وأردنا جهنم يومئذ للكافرين أرضا. alákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ rí ń fa tẹ̀síbíù ẹ bó ṣe gùn mo ti ẹ̀rù kọ́kọ́ mo rò pé ń fa kànga ni àti tẹ̀síbíù lógún tó yìí anyways n tó wù ní í ṣe bẹ́ẹ̀ náà lárákùnrin náà wọ́n lòun náà àmọ́ bóyá UK ó jọ UK ṣùgbọ́n wọ́n ní wọ́n arrest ẹ̀ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n ní torí pé ó ń constitute nuisance fún ògbé ìbò ó dẹ̀ já débi yìí o wọ́n mórí fọ́nrán yìí ni mo bá ní kí n wá bèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀dọ́ ta ń lọ gẹ̀dẹ̀ náà méjèèjì compound kan náà gbin ọ̀gẹ̀dẹ̀ sí ṣùgbọ́n wọ́n sáà ní ọ̀gẹ̀dẹ̀ kọjá àyè rẹ̀ ni torí mi ò rírú ọ̀gẹ̀dẹ̀ léèrè o tó gba inú blọ́ọ̀kù tó sì rèé yọjú ní compound oní compound ẹ ń lọ̀gẹ̀dẹ̀ ẹgbọ́n ta ń lọ̀gẹ̀dẹ̀ náà méjèèjì ẹ bá ń dá ẹjọ́ tí ò ní dìjà. They have approved the upward review of the allowance from 33,000 to 77,000. So, I'm calling on you now to reciprocate this kind gesture done by the government by ensuring that you remain disciplined and you do exactly what is expected of you. Ó jẹ́ ẹran tí ìbàdẹ́mi náà sí NYSC wọn ò ti ẹran tí iye tá à ń gbà náà ṣe ṣe 9,000 àbí nǹkan kan la gbà náà mo àbí 85 wọn ò rántí mọ́ ó ga o àbí orí tiwa náà tiẹ̀ ti yí sẹ́lẹ̀ bíi wọn ò rántí ṣùgbọ́n ṣe rí iye tó fẹ́ fún wọn ní ìsìn àkọ́kọ́ dúpẹ́ náà ṣùgbọ́n iye táwọn gbà náà ọmọ nìyí ó ní ìjú 77 tó fẹ́ máa fún wọn ní ìsìn lọ owó Nàìjíríà ó dìgbà tí náírà náà bá gbé pẹ́ẹ́lí dáadáa kírú owó ètò kó rá báàgì rẹ̀sì kan mọ ibi tó fi ń wọkọ̀ lọ ibi tó ti ń sáàfù. wọ́n ní ká mọ̀ yàrá àbáramóore jẹ́ aláìmoore wọ́n ní àdúpẹ́ abá ẹ̀yìn kọ́pà dúpẹ́ o kẹ́ ẹ yá sèfù ní owó yẹn o at least tẹ́ ẹ bá tiẹ̀ lé sèfù bíi 50,000 bí owó yẹn ṣe níyì tó 77 owó ńlá wọ́n tún gbàjọ ẹgbẹ́ òṣìṣẹ́ mi lọ ní ìpínlẹ̀ mi ngbò jẹ́ pọ́dún kan làwọn ò fi gbà á wọ́n wá sáàfù ni wọ́n ń sáàfù orílẹ̀-èdè bàbá wọn ni ẹ fi wọ́n lẹ̀ tọ́ sí ibi tí ẹ̀rọ pọ́n pàjọ ẹ̀dẹ̀ sí 100,000 ni ṣùgbọ́n aṣáàdúpẹ́ kámọ́ ìyá àbáramóore jẹ́ on behalf of gbogbo ẹ̀yin kọ́pà abayin dúpẹ́ o. A is for B is for C is for D is for E is for E is for F is for apple. A B C D 1 2 3 start. A B. ẹ mọ̀ wò pé kí ló dé kí là ń fọmọ yìí ṣe akànfẹ́ fi rán yín létí ni peter náà ti lọ sáàfù Sòkòtò ni wọ́n ṣe wà yìí wọ́n mọ nǹkan kan bá àtúrẹ́ yín sí bá àtúrẹ́ wọ́n ìfẹ́ lọ skul nítorí ẹ̀ làwọn àlùmọ́ńjẹ̀rì ṣe pọ̀ nílẹ̀ Haúsá nítorí ẹ̀ ni ara ń tán fẹ́ wá dà sí lágbàdà rè ńlẹ̀ Yorùbá ẹ mọ́ gbà o ń tán fẹ́ sàwọn ọmọ yín dìre o ń tán fẹ́ sọ wọ́n dìre o wọ́n ì mọ̀wé wọ́n sì fẹ́ mọ̀ wá sì dọ̀rọ̀ pé wọ́n ń wáṣẹ́ nídìí iṣẹ́ ìjọba àwọn náà kọ́kọ́ mọ̀ ń ríṣẹ́. ẹ wo ẹjẹ́ lọ síbi serious matter abala aléèfé náà láwa ojú wíńdò láti ń yọjú ṣùgbọ́n gbáǹkọ́gbìn níròyìn tòní Ọlọ́run ọba mọ̀ bá ń bẹ̀ ní bá bẹ́ẹ̀ gangan ni Sanjo Abẹ́ǹkò gangan ni ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ Brigadier General yìí wọ́n ti fìgbà kan sin iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n sì fìgbà kan jẹ́ olórí gbogbo ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn lọ́yọ̀ state wọ́n náà ti ń pariwo tipẹ́ kó tó di pé ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀ wọ́n ní títí di ìgbà tán kúò gẹ́gẹ́ bí olórí ológun ni wọ́n tẹ́lẹ̀ wọ́n fẹ̀yìntì ni o gẹ́gẹ́ bí Brigadier General òun náà lè rí wọn ní nǹkan ò tí ì sẹ́nu re nípa ètò ààbò lọ́yọ̀ wọn láwọn kan lábẹ́ fún àwọn olórí nípínlẹ̀ wọn ni wọ́n dán lóhùn wọ́n wá tú àṣírí àwọn Fúlàní yìí ẹ̀jẹ̀ ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ àmọ́ yọ lónìí ẹ̀jẹ̀ nǹkan rọra sílẹ̀ fún kẹ́ gbọ́. The influx of these Fulani herdsmen, and I was shouting,
I was shouting. I gave a lecture somewhere, and I quoted Obasa. He said, if you are fighting security, and it lasts more than 4 weeks, the government is behind it. So, explain. Good. The federal government was behind it, influx of Fulani herdsmen to the southern part. When you say Fulani herdsmen, men with cow. They call them Fulani herdsmen. Some of them don't even have cows. But they were coming fully armed. Fully armed? AK-47. And you said Buhari government was involved. Wait. That time, everybody was complaining. That time, federal government announced that everybody should submit their weapons to the police. Now, people were complaining that time. I'm saying this thing. There was a meeting in Kano. They said they are Fulani National Movement. In their communique that time, this is about 5-6 years ago, that Allah has given them the land of Nigeria as inheritance. And that they have told all Fulani West African Sub-Region and Central Africa to start coming to Nigeria, to come and take over what Allah has given them as inheritance. That's the land of Nigeria. And that when they are coming, they should come fully armed. yòókù dọ́là ẹgbẹ́ yòókù lọ́la kò sáàyè mọ́ ó ti pé ìròyìn tòní òkun sọ́sọ́ bá oríṣiríṣi pàdé nínú àkójọpọ̀ ìròyìn tí bàbá ń sọ náà láti ń tẹnu mọ́lẹ̀ Yorùbá ti pẹ́ wípé wọ́n mọ̀ ẹgbọ́n tí bàbá yìí sọ ó tún kó ti Àbáṣà wípé ìjọba mọ̀ sí iléeṣẹ́ ológun kì í kàn sí èèyàn lásán o iléeṣẹ́ ọ̀gá ológun ni kán tó fẹ̀yìntì oníbàbá yìí o ẹ wo orun funfun lórí wọn. Ṣé ní ìdá ìláwà ní sàríà kan tẹ́ẹ̀tì mọ̀ pàjẹ́ndà ní sàríà wọ́n rán àwọn Fúlàní herdsmen wọn wá Ọlọ́run ò fún ọ ṣe wọ́n wá fẹ́ dìde ogun pẹ̀lú sàríà inú mi sì dùn pé àwọn Yorùbá ti ń sọ ọ́ jí wọ́n ti ń sọ̀rọ̀ sókè ẹ mọ́ sùn ẹ mọ́ wo àwọn aráabí wọn ìgbà o wọn ìbẹ́sùbẹ̀gbà o ìran kan ni wọ́n ìsí ìdẹ́yìn bọ̀rọ̀ tó dá ẹjẹ́ à ń sọ nínú àkójọpọ̀ ròyìn ẹ̀rí pé òun mi ti là díẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yọ́ làtàn ẹ ṣeun fún gbogbo ìfẹ́ tẹ́ ẹ ní sí mi gbogbo oògùn tẹ́ ẹ ní máa lò náà àjọ oògùn ẹ bá lè gbọ́ pé àjọ oògùn pọ̀ mo ti di babaláwo ní ìsìn sí ni mò ń jó oògùn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ewé àtẹ̀gbò ojú gbogbo kámọ́ rèé lo capsule lọ ó yá ẹjẹ́ àníṣó lọ́dọ̀ gàmì Ọ̀gbẹ́ni Bobby kan gbọ́ adébẹ̀ lónìí ẹ bá pín o ìròyìn tòní ó kún ṣọṣọ. ìgbà yìí á san wa o àsìkò yìí á san wa o ọ̀tẹ̀ yìí á san wa o ire ó yá rántí ọmọ ẹni tí ìwọ ṣe o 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 rántí ibi tí wọ́n ti bí ẹ àtìlé tó ti jáde wá rántí ọmọ ẹni tí ìwọ ṣe o ẹgbà láàyè wọn ò tí ì lọ high pitch bẹ́yẹn ohun yẹn ṣe ń padà ní mi ò tó fẹ́ stress yẹn ẹ káàbọ̀ sórí ètò lónìí ibà gbàǹkọ́gbìn náà ní ibà gbé wọlé bẹ́ẹ̀ bá yẹn náà ibà sálọ wọlé èmi náà ní ibà kọ̀kọ̀kọ̀ ẹ mọ̀ gbọ́ kọ̀kọ̀kọ̀ lọ́fun mi díẹ̀díẹ̀ ṣùgbọ́n inú mi dùn kò dáa kéèyàn Ọlọ́run ṣàánú o èèyàn ìmọ̀ yìí o èèyàn ìmọ̀ yìí nǹkan àfi tó bá lùsì ẹ̀ Ọlọ́run mọ̀jà lùsì òun wa mo àdúrà tẹ́ ẹ̀ mọ́ ṣe fún mi pé o ò ní hálùwọ̀n ní gbóhùn rẹ ó sì ẹ̀ yé mi ni pé òun kàn á torí ọ̀fìnkì torí ikọ́ fún bí ọjọ́ mélòó kan kì í ṣe kékeré èmi náà ní ibà rìn gìnìgìnì tí kú mi ọtí kú yìí mo ti dé wọ́n rìn gìnìgìnì ìpadàbọ̀ àbíjà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kì í ṣe agbára wa kì í ṣe mọ̀ ṣe wá o Ọlọ́run ni o Ọlọ́run náà ládàá ògbọ́ pẹ́ àti ògo àti ìyípadà fún bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ṣàlàáfíà ni tí gbogbo ẹ̀ lọ bá ṣe kọ̀wé rẹ̀ ibà sáré wọlé náà ní ibà gbé wọn débẹ̀ wọ́n mọ̀ gbé ní àwọn bus stop tí a ti
tá a ti kọ̀wé rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí a ṣe kọ̀wé rẹ̀ ìmọ̀ kọ́nu bíbélì nù. Ta ló kọrin tá a fi wọlé yìí? Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o, rántí ibi tó ti jáde wá. Ó dàpọ̀ náà kọ fa bàbá ẹ mọ́ra, fa òbí ẹ mọ́ra, fowó bá wọn lò nìkan lẹ́yìn wa ọ̀la o. Mo ọmọ dáadáa ṣùgbọ́n àwọn bàbá wo mọ̀, àwọn ọmọ wa náà mọ̀. Tá ń kọ́ assignment wa nù, assignment wa fún tòní. Orin àná tá a fi wọlé tó tá a lò lánàá tó jẹ́ orin iṣẹ́ àmúrelé wa, bàbá wa evangelist Báyọ̀ Adégbóyèga, àwọn ni wọ́n kọ tànà. Tòní yìí ta ló kọ́? Ó dára wọn àwọn ẹgbẹ́ yín wọnú àwọn àkórí ìròyìn. Mo ti ṣetán, ó kún báàmù sórí tábìlì, àyà tí ó ti pètò rẹ̀ lẹ̀, ó ti ṣàyàn wọn kọ̀ọ̀kan èjèèjì. Èmi ò wà mọ́ domi tútù wájú. Ibi tá à ń lọ lónìí ò jìn o, ṣùgbọ́n ibi tá a yà ló pọ̀, ọ̀rọ̀ sì pọ̀ ní ìwé kọ́bọ̀. Tí ẹ jẹ́ pé kọ́bọ̀ kan náà ni kò wọ́n, ṣùgbọ́n ọ̀rọ̀ inú ẹ̀ ó níye lórí, ó ní ìdíyelé gidigidi lórí ni. Ó dà ẹ bá ń pín, ẹ bá ń evangelist ẹ bá ń ṣe iṣẹ́ ìyìn rere, ẹ bá ń pín káwọn èèyàn kí wọ́n join wa. A nídìí àwọn èèyàn, kì í ṣèrò, àwọn ò nídìí èrò ń bí o, èèyàn la nídìí bí, torí ká mọ́ kọ́wọ́rìn, ká mọ́ kọ́ra wa lódodo. Àwa tá à ń wá òmìnira títí di ìgbà tá a fi gbà á, ká mọ́ wà òmìnira lẹ̀, torí ń tẹ̀yìn ò bá fẹ́ lólówó tálíkà ni ó ti kọ́. Àwa tá à ń fẹ́ òdodo lórí ìkànnì à ń fòdodo kọ́ra wa. Àwa tá à ń fẹ́ kéèyàn máa nà tán lórí ìkànnì náà à ń fi kọ́ra wa. Àwa tá à fẹ́ kéèyàn máa ṣépè gẹ́gẹ́ bí ọba Ifọ̀ tí ń ṣépè lánàá lórí ìkànnì a fi ń kọ́ra wa. Ọ̀rọ̀ ẹ̀sìn a fi ń kọ́ra wa. Bá a ṣe dà, bá a ṣe lò gbà lọ́la nínú òmìnira la ti ń lò lẹ̀ báyìí, àti ń practicalize ẹ̀ lẹ̀ lórí ìkànnì yìí. Practical àwa ń ṣe ń bì. Ó dà ká mọ́ fọ̀pápọ̀ ọ̀lọ́pọ̀ péjọ, káwọn ọmọpọ̀ lọlé olóró. Àwọn àkórí ìròyìn gbogbo ń tẹ́ rínú lérèfé ojú wíńdò láti yọjú, ṣùgbọ́n náà ẹnu ilẹ̀kùn lágbà wọlé láwọn àkórí ìròyìn tá a fẹ́ mọ́ mẹ́nu lé báyìí. Níkọ̀ọ́kọ́ èjèèjì àkọ́kọ́ náà àkórí ìròyìn Èkó là ń lọ lórí ọ̀rọ̀ Tọ̀básá. Ìròyìn kan jáde, mò ń wò ìròyìn yẹn ràn báyìí, mo ń dẹ́, òun náà ń dẹ mí. Oníṣòwò ní gbé mi ní, èmi náà ní n ó wọ̀ dáadáa ná, mo fẹ́ kọ̀ǹfàmù rẹ̀, mo fẹ́ wo ibi tó ti wá. Ìròyìn nípa Obasa tí wọ́n gbé ìròyìn kan, tí iléèwé ìròyìn kan ló gbé pé ààrẹ Tinubu pàṣẹ, wọ́n ní ibà àlẹ́jẹ́lì náà ní ohun tá a bá sọ ń bí tá a sì ń bẹ́ẹ̀ nígbà tó ṣẹlẹ̀. Kí ni o? Àlẹ́jẹ́lì, wọ́n àlẹ́jì ààrẹ Tinubu wípé wọ́n ti pàṣẹ pé kán lọ rè state Obasa. Mo wá wò pé ṣé báwọn èèyàn ń gbé kiri náà pẹ̀ ní ààrẹ Tinubu ló wá ń di tán fi yọ nítorí pé ó fẹ́ bá Ṣèyí Tinubu, torí pé bóyá ó fẹ́ bá ìgagbága lórí ọ̀rọ̀ tí táfẹ́ di gómìnà lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yìí mọ̀ à ń pè lówè ńlá ronú. Kí ló ṣẹlẹ̀ gangan tá ń wà lẹ́yìn ẹ̀? Ìwé ìròyìn yẹn gbé oríṣiríṣi gbogbo tí ìwé ìròyìn yẹn gbé, àti sẹ́nítọ̀ kan tó fẹ́ dáńkọ́ ara rẹ̀ tó náà jáde báyìí tó ní irọ́ ni, ó ní Obasa ò lè padà, ó ní ààrẹ Tinubu ò sì kàn ń pa fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ wípé kán dá Obasa padà. Mo wá ní àwọn tí wọ́n jọ fọwọ́ sí yan tán yọ Obasa wọ́n mọ̀ pọ̀, kí ló dé? Bẹ́ẹ̀ náà ni mo tún wò lọ, mo bá tún kan Balógun Èkó ló náà bá tún kẹnu bọ̀rọ̀. Ẹ̀mọ̀ bọ̀dá yẹn náà bá tún kọ́kọ́ sọ̀rọ̀, ó dà pé bọ̀dá yẹn wọ́n mọ̀ sẹ́yìn tí wọ́n ni, ṣùgbọ́n wọ́n padà wá bẹ̀bẹ̀, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ sí ọ̀nà, wọ́n sọ tinú wọn. Lẹ́rí Balógun Èkó yìí, ẹnu wọn mo ti kọ́kọ́ ń gbọ́ pé ẹ dá Obasa padà, àwọn ọmọ Èkó ò mọ̀ sí, wọ́n kọ́kọ́ tẹ̀ sí ọ lójú náà. Bó bá wá bá ẹ̀bẹ̀ wá pé kán bẹ̀ ọ́, wọ́n bẹ̀ ọ́. Ọ̀rọ̀ Balógun Èkó nù, àwọn èèyàn ti mọ̀ wọ́n mọ́. Ṣùgbọ́n àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín, ta ní sòótọ́, ta ní parọ́. Ṣé iléèwé ìròyìn Gazette tó gbé tó ní wọ́n pe mítìn? Wọ́n ti ń jẹ fún yín jẹ, à ń bọ̀ ń bẹ lọ́nà ìkòndọ́la. Àwa tara ṣàṣà dé USA níbi tí ọmọ Nàìjíríà kan, ọmọ Ìgbò, dókítà ni, àwọn dókítà tó mọ̀ nípa ìlera ọkàn,
ló bá para rẹ̀ ó fìmọ̀ síra rẹ̀ lórí ó sì gbẹ́mí ara rẹ̀ níṣẹ́jú ìyàwó níṣẹ́jú àwọn ọmọ làwọn ọmọ Nàìjíríà bá pariwo wọ́n nítorí pé ìyàwó ẹ̀ jẹ́ funfun ọmọ funfun ni wọ́n ní torí ìkòrò owó kan san owó tó fi ń tọ́jú ọmọ owó ọmọ náà máa ń pè é torí wọ́n ní wọ́n ti dájọ́ wípé iye báyìí ni kò mọ ọmú wọlé mí náà báwo pé iye yìí ti pọ̀ ju èlò ní gbà àsáwọn dókítà máa gba owó tó bá wùn wọ́n nítorí ẹ̀ ló ṣe para rẹ̀ ṣùgbọ́n àlàyé wà lórí ọ̀rọ̀ àmúbọ̀ wá fún yín lónìí kò ní dọ́là torí ẹrú tí ń bà wọn ọkùnrin báyìí ọmọ Nàìjíríà tó wà ní USA pé irú ẹjọ́ wo lè ṣe bẹ́ẹ̀ ṣe máa dájọ́ fún àwọn nìyẹn tí bá fẹ́ láwọn ò ṣe mọ́ tàbí táwọn jáwèé fún ìyàwó tàbí tíyàwó jáwèé fáwọn sádùn owó tẹ́ mọ́ gbàre ṣé ẹ fẹ́ pa wọn ni à ń bọ̀ lórí ẹ̀ bọ́rọ̀ sí jẹ́ gangan àmọ́ àfúnyín lónìí náà ni kò ní dọ́là o bẹ́ẹ̀ náà látara ṣàṣà á di ọ̀dọ̀ Trump ní abala bíi Trump pàrokò ránṣẹ́ sí South Africa lórí ọ̀rọ̀ pé wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ àwọn kan ló bá ní tweet tiẹ̀ ní tweet báwọn ò tójú bọ̀ bá ní kí ló kàn níbi president USA ní ọ́ èwo ní tiẹ̀ pẹ̀lú South Africa pé wọ́n ń jàjàlẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì pé wọ́n ń fojú àwọn kan gbolẹ̀ àfìgbà tí mo wá róye rẹ̀ pé àṣé àwọn òyìnbó tó wà ń bẹ àwọn aláwọ̀ funfun àsáwọn ló fẹ́ gbèjà láàmẹnubá ọ̀rọ̀ BRICS pé ṣé èsì ara àyè tí Nàìjíríà náà ó jẹnu lọ́wọ́ Trump ṣé Nàìjíríà ò ní jẹ̀yà lọ́wọ́ Trump ó ti ń gé tọ̀ ó ti ń gélé yìí ó ti lóhùn òfún yẹn kankan lówó ọ̀fẹ́ mọ́ a sì mẹnubà lórí ọ̀rọ̀ HIV àti ọ̀rọ̀ ikọ́ ọ̀fẹ́ gbogbo ìrànlọ́wọ́ tí Nàìjíríà ń rí gbà ní USAID ṣé ọ̀rọ̀ BRICS tí Nàìjíríà lọ join yìí ṣé kò ní í dá òwò wùlẹ̀ ṣé Nàìjíríà tó tán torí àti máa mẹ́nu ń bà á wípé ò jẹ́ ńlé orò jẹ́ ńlé eégún Nàìjíríà fẹ́ bá USA ṣe ó fẹ́ bá Russia ṣe BRICS ó fẹ́ bá Europe ṣe ṣẹ́ẹ̀sì rí gbogbo diplomatic sense tí Nàìjíríà ń lò yìí business làwọn ń ṣe ń tiẹ̀ ṣùgbọ́n yóò lẹ́yìn èmi ti máa ń sọ á wà á mú àwọn ọ̀mọ̀ràn wá ìkànnì ọ̀mọ̀ràn ó ní kò ní lẹ́yìn ṣùgbọ́n nígbà tí ẹ bá lẹ̀ ń bá Europe ṣe tí ọjà tí Russia ń tà fún Europe tẹ́yìn fẹ́ mọ̀ tà fún wọn gas ó tẹ̀ jẹ́ pé láyà akẹ́bọ̀jẹ́ iye tí Russia ń tà fún Europe Nàìjíríà ò nílò ẹ̀ láti tà ọjà tà gas tá a fẹ́ tà fún Europe tó yẹn ṣùgbọ́n ọ̀rọ̀ tí ààrẹ Tinubu sọ lọ́jọ́ sí tán ní business làwọn fẹ́ ṣe kò sí tó kàn wọ́n pẹ̀lú Russia ṣùgbọ́n wọ́n ti lọ join BRICS ra ẹ̀ ṣé kò ní lẹ́yìn ṣé ìṣètò orí ẹ̀ náà ṣe gbà wọ́n sí membership gangan permanent member tán fi wọ́n ṣe temporary member àti wípé kí ni yóò jẹ́ àtúbọ̀tán pẹ̀lú Trump tó ń gé gbogbo ẹ̀ tó ń ṣàkṣàn gbogbo nǹkan yìí ó sì wáá ṣe kò sí nǹkan kan tí Nàìjíríà ń gbé lọ USA epo yìí náà ni kì í sì ṣe USA nìkan ní repo in fact ilé ìtàn rà lọ́wọ́ Canada ó ju tẹ́lẹ̀ ìtàn rà ń bò mí lọ ó dà ágbìn débẹ̀ gbogbo ọ̀rọ̀ Trump tó ní í ṣe pẹ̀lú Trump àáyànnà náà lónìí kò ní dọ́là á kò ń bẹ́ẹ̀ á tún dé Ọ̀ṣun lọ́dọ̀ bàbá Àkàndé àwọn èèyàn mọ̀ ti ń fa bàbá Àkàndé lọ́tún lọ́sí láti gbà tán ti sọ̀rọ̀ wípé àwọn tán dárúkọ àwọn kan pàápàá jùlọ lórí ikú Bọ́lá Ìgè wípé èèyàn kan ó gbẹ́jọ́ lọ kóòtù níbi tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ẹmọ̀ pọ̀ Ọ̀yọ́ tó ti ṣẹlẹ̀ Ọ̀yọ́ náà ti pa Bọ́lá Ìgè èèyàn kan ló sì jẹ́ gómìnà ńgbà náà Lámadé Ṣínà ńgbà tí Lámadé Ṣínà wà ń bẹ́ẹ̀ ó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ṣùgbọ́n nígbà tí wọ́n ní bàbá Ládọjà ó gorí oyè wọ́n ní bàbá Ládọjà wọ́n fàwé wọ́n withdraw ẹjọ́ kúrò ní court àwọn èèyàn wá ti ń ronú láti ìgbà náà tí bàbá Àkàndé ti sọ̀rọ̀ ṣé ń tẹ́ wọ́n ń sọ ní pé bàbá Ládọjà mọ̀ sí àwọn èèyàn bá fọ rere ẹ̀ káàkiri náà léèwé ìròyìn náà bá gbé mo ní ẹni tí bàbá Àkàndé dárúkọ kì í ṣe èèyàn kan ó dárúkọ kò lé èèyàn kan ló pa wọ́n ní state ṣé federal ni wọ́n mọ̀ ṣé state ni wọ́n mọ̀ ṣé ìbílẹ̀ ni ṣé ìpínlẹ̀ ni
kò yé mi náà ṣùgbọ́n wọ́n sà ní ìjọba ló pa á làwọn èèyàn wá tọ́jú bọ ọ̀rọ̀ wípé èèyàn kan gbẹ́jọ́ lọ èèyàn kan withdraw wọ́n ní bàbá Ládọjà ó mọ̀ púpọ̀ nú ẹ̀ torí lamadesi náà ti lọ́ntì torí ẹ̀ náà ti láwọn ò ní sọ̀rọ̀ ń jọ bí ẹni pé lamadesi náà tú àwọn àṣírí kan fún bàbá Àkàndé ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí èlé ṣùgbọ́n bàbá ti láwọn ò ní tú àṣírí o wọ́n láwọn ò ní tú àṣírí bóyá bàbá Ládọjà ó wà jáde pé kí ló ń dákọ̀ mi sí tí n bá withdraw ẹjọ́ ìdí tí mo ṣe withdraw ẹjọ́ rèé ìdí tí mo ṣe báyìí rèé á mọ̀ wò ṣùgbọ́n n tó kan bàbá Àkàndé lónìí confusion bírèkì bóònù o yéè pa dọ́bù wàhálà fún àwọn Afẹ́nifẹ́re bàbá tún sọ pé Afẹ́nifẹ́re ti kú mo ní kí ló dé tẹ́ ẹ tó l'Afẹ́nifẹ́re ti kú ẹlẹ́yìn náà jọ wà náà tó ṣe ni wọ́n sá ṣàlàyé ó tún kan Bọ́lá Ìgè wọ́n ní Bọ́lá Ìgè ló ní Afẹ́nifẹ́re wọ́n ní Bọ́lá Ìgè ló dá Afẹ́nifẹ́re lẹ̀ pé àwọn kan ń lò ó gẹ́gẹ́ bí slogan láyé AD ni ṣùgbọ́n nígbà tí ìrònsì tó bánu òǹbọ̀bẹ̀ á ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ á tún wá gbé igbákejì Afẹ́nifẹ́re ní ti wíńgì bàbá Adébánjọ wá tán náà ní kò sí jà Afẹ́nifẹ́re òkú nǹkan náà làwọn ń wá ẹgbọ́n sí Afẹ́nifẹ́re ti kú àbí òkú ṣé ká gba ọ̀rọ̀ bàbá Àkàndé àbí ká gba ọ̀rọ̀ àwọn tó wà nù Afẹ́nifẹ́re ṣé wọ́n ní wíńgì lóòótọ́ sí ọ̀rọ̀ wọn kò ṣé wọ́n rẹpírẹ́sẹ̀ntì ọmọ Yorùbá dáadáa sẹ́yìn ọmọ Yorùbá fọwọ́ sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ń gbé sí bàbá Àkàndé lẹ́yìn wọn l'Afẹ́nifẹ́re ti kú lóòótọ́ mo ní lẹ́dùn àwọn bàbá tó wà mẹ́yìn ẹ má mọ̀ sọ́rọ̀ ẹ̀ mọ̀ wọ́n ní gbẹ́nu mi sọ̀rọ̀ mo ní ó dà èmi kàn mú kú sọ bẹ́ẹ̀ ẹ ń sọ bẹ́ẹ̀ wà láàyè wà láàyè bàbá Àkàndé ni ó sì ló kọ ẹ mà dírẹ́sì wọn ẹ rè é bọ́n ìbò ń tèmi tẹ́ ẹ wá ń fọwọ́ lálẹ́ fún mi wọ́n dá kó ń bẹ́ o adé Lagos Expressway ọ̀rẹ́ tó ọ̀rẹ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá kan ṣẹlẹ̀ lánìjọ́ sátidé tó gba ẹ̀mí èèyàn lọ rẹpẹtẹ 30 èèyàn 30 people ló kú wọn náà jóná beyond recognition wọn dá wọn mọ̀mọ́ mo ní ojúmọ́ kan ara kan èdè kan ara kan just like chameleon ní Nàìjíríà nǹkan burúkú ìròyìn burúkú ó ṣe wá pọ̀ nù Nàìjíríà báyìí kí ló tún fa ilé yìí tó fi jóná ṣé táǹkà ni kí ló ṣẹlẹ̀ à ń bọ̀ ń bẹ lónìí kò ní í dọ̀la ibi òní náà lájọsọ àmú ẹ̀kúnrẹ́rẹ́ wà fún yín lónìí. ó dáa ní rí jù báyìí lọ mọ́ ń bẹ lásẹ̀ lónìí nínú àwọn àkójọpọ̀ ròyìn tí àfikún bá wà àmọ́ jó mọ́ nínú bọ́dí ìròyìn ní pápá àmọ́ wọnú abala tí ó mọ̀ ká abala sáná wọlé ni ó yẹ ẹ̀yìn ìyá mi ẹ̀ ṣe cheese òpó ń tẹ́ ẹ bá mọ̀ tí ó mú mi rí eyín yín oníkẹ́ẹ̀sì ẹ lè ṣe cash owó àpèkánukò owó cash lèmi ó ṣe ẹjẹ́ eré yín ta ó yá ìpọ́kà ẹjẹ́ àmọ́ wọnú abala sáná wọlé lọ abala news flash ẹ sì lè pè ní flash news ibẹ̀ láwọn ti rọ àmọ́ sáná wọlé sójú yín àwọn ìròyìn tí ó kan abala yìí nínú ìròyìn news flash alákọ̀ọ́kọ́ ń bẹ jáde Ọ̀ṣun adé ọ̀dọ̀ Aregbesola ex gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tó ti jáde tó ti ní òun gbọ́ èèyàn kan lórí rédíò tó ní òun tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ lòun á wò pé ta ló ṣẹ̀ òun nígbà tóun ó fi tẹ́tí sí rédíò lòun bá rí wípé èèyàn kan tó fẹ́ pa àwọn tẹ́lẹ̀ ní 19 years ago tó fẹ́ gbẹ̀mí òun gangan ló ní kán máa bó ń bẹ òun lórí ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì ló ń bá gbọ́ ló ń bá invite ẹ̀ pé ó dáa wá ọkàn tèmi náà ti yọ́nú sí ọ mo ti dáríjì ọ́ à ń ṣe ọlọ́run gan ń dáríjì ni à ń bèlè èèyàn lásánlásán pé bò ní tóun ní dáríjì ọ́ òun ti dáríjì ọ́ mọ́ bọ̀ kàn jọ ríra sójú ìṣẹ̀lẹ̀ náà ó lágbára nígbà náà nítorí wọ́n yin ìbọn lu jíwagọ̀n wọn nígbà náà ni
ọlọ́run ló ní G-Wagon yẹn jẹ́ bulletproof. ó ní lòun bá pé ìpàdé wípé ẹ bá mú Síkírù Ọlábóyè wá pé 2006 19 years ago kọ́ òun náà ni 2006 náà fẹ̀sùn kàn kó gbìyànjú láti gba ẹ̀mí òun. ó ní ìgbà náà àwọn ń ṣe òròkídè lóṣogbo làwọn ń ṣe ńgbà náà. ó ní ṣùgbọ́n lónìí ńgbà tó ń gbàdúrà fún ó lóun sọ fún wípé ó ti tánú òun. ó lóun ò ní sínú òun ti forgive ẹ̀ àwọn ń gbàdúrà sọ́lọ́run ń forgive àwọn. mo ní òun ga o ẹ ó dáa bẹ́ẹ̀ ẹ wá tọrọ ọ̀dàríjì ẹ̀ṣẹ̀ ń wò náà o torí ẹ̀ṣẹ̀ wá ń wò ó ẹni tẹ́ ẹ mú wá bí ọba tẹ́ ẹ nìkan fagídí fi bẹ́ẹ̀ òní ṣe bó ṣe ń ṣeun náà o òní ń dalẹ̀ ẹ̀rú báyìí o ẹ̀ṣẹ̀ wá ń wò ó ẹ̀yin náà jáde kẹ́ wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ sì ṣe àtúnṣe tí ò bá tí ì pẹ́ jù rárá ti tòjébo lóòsà lọ́wọ́ ó kú bàbá ẹni tí ó bọ̀ ó dá òun ní. bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi ẹjẹ́ adé entertainment níbi tá a ti gbọ́ tán sọ wípé nínú àwọn tó ń win ní Grammy Nàìjíríà nínú gbogbo àwọn tí wọ́n apply tán register fún Grammy Wizkid wà ń bẹ̀ Davido wà ń bẹ̀ Asake wà ń bẹ̀ wọ́n sàpọ̀ báwọn wọ́n ní arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tems wọ́n lòun ló gbégbá orókè òun ló jàgbà mọ́ gbogbo wọn lọ́wọ́ gbajúmọ̀ akọrin tàkasúfè Tems ọmọ Oòduà ni ọmọ Yorùbá ni Tèmiládé Ọpẹ́níyì lókọ rẹ̀ Tems ní orúkọ stage name rẹ̀ òun ló gbégbá orókè o wọ́n ní orílẹ̀-èdè UK ló wà pẹ̀lú àwọn òbí rẹ̀ títí di ìgbà tó pé ọmọ ọdún 4 kí àwọn òbí rẹ̀ tó kọ ara wọn sílẹ̀ tí ìyá rẹ̀ sì padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. ìyá rẹ̀ ló tóun àti àbúrò rẹ̀ ọkùnrin ní agbègbè Badagry nílùú Èkó ẹmọ tó lè mú obìnrin tó ti wà ní UK kó sì padà wá sí Nàìjíríà. lẹ́yìn tó gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ nípa ètò ọrọ̀ ajé ní fásitì Mona University lórílẹ̀-èdè South Africa Tems bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí òǹtajà orí ayélujára bí ká mọ̀ ta nǹkan lórí TikTok lórí Instagram ìtí ń ṣe mu. ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní kọrin díẹ̀díẹ̀ lọ́dún 2018 ó kọ̀wé fi iṣẹ́ náà sílẹ̀ láti gbé orin rẹ̀ àkọ́kọ́ jáde tó pe àkọlé rẹ̀ ní Mr Rebel lọ́dún 2020 tí òkìkí rẹ̀ jáde lẹ́yìn tí ó darapọ̀ mọ́ Wizkid lórí álbọ̀mù Essence wọ́n sì jọ win ní album ó jọ win ní Grammy ṣùgbọ́n ní ìsìn ó ti wá dá win fún ara rẹ̀ báyìí. lọ́dún 2023 Tems gba àmì ẹ̀yẹ àkọ́kọ́ Grammy fún àmì ẹ̀yẹ Best Melodic Rap Performance pẹ̀lú àwọn orin rẹ̀ Wait For You yóò mọ̀ tí mo gbà tó bí 3 báyìí. ó bá Drake kọrin gbà náà. lọ́dún ìwáyìí ó tún ti gba àmì ẹ̀yẹ míì o ẹ̀ẹ̀mẹjọ ọ̀tọ̀ọ̀tọ̀ náà mú orúkọ Tems sílẹ̀ fún pẹ̀lú Love Me jẹ́jẹ́ orin tó ṣe ẹ̀kọ́ tó sì wá gba Grammy báyìí. ẹ bá ń ṣalátẹ̀wọ́ ọmọ rẹ̀ ni ó kọjú mọ́sẹ̀ rẹ̀ obìnrin ni kò ṣèṣekúṣe ó ní boyfriend tiẹ̀ kò ẹ̀ lè bá ń di controversial issue. Wizkid náà ti gba Grammy o Burna Boy náà ti gbà o Davido nìkan là ń retí kò náà gbà àwọn náà mọ owó ìjà tó máa ń jà láàrin ara wọn ti wá ní pé kán sá gbé ògo ilẹ̀ adúláwọ̀ kán sì gbé ògo ilẹ̀ Yorùbá lárugẹ. Yorùbá ní Davido Yorùbá ní Wizkid àbí gbogbo wọn náà là ń rore kan kíre kan gbogbo wa o láti Ọlọ́run Èdùmàrè àwọn àpò ń bẹ̀. wọ́n tẹ̀síwájú nù abala Sánáwọlé ẹjẹ́ adé ọ̀dọ̀ bọ̀dà Ṣítù wọ́n sọ lórí ọ̀rọ̀ sàríà wọ́n ní àwọn aláìmọ̀kan ló ń tako ìdásílẹ̀ ìgbìmọ̀ sàríà nílẹ̀ Yorùbá tí ń jẹ́ Ṣítù mínísítà fétò ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ rí Adébáyọ̀ Ṣítù ti ní àìmọ̀kan ló mú àwọn tó ń tako ìdásílẹ̀ ìgbìmọ̀ sàríà ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. ẹnujọ́ mẹ́ta ìmú ti kó fọ́nrán wọn kan níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ kò bá kúndé sí Ṣèyí Mákindé wọ́n ló jẹ́ ìdí àwọn kan pé àwọn gbá ìdí àdọ́dọ̀ ẹ̀ àfìgbà tó táwọn rí i pé ó rè é execute ẹ̀ kò bá wọn gbọ́ mọ́ àwọn sì jẹ́ mínísítà ńgbà náà mo ní ìṣẹ̀lẹ̀ Yorùbá náà ṣàṣe sí. ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ẹ mọ̀ pé àwọn náà mùsùlùmí ni wọ́n sì ń fara pẹ́ àwọn oní jihadism wọ́n wá gbóhùn sókè lórí ọ̀rọ̀ sàríà
wọ́n ní lórí program kan náà ti sọ o tó sọ wípé gbogbo àwa tá à ń tako sẹ̀ríà lẹ̀ Yorùbá wọ́n ní aláìmọ̀kànmọ̀kàn ní àwọ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní ọ̀rọ̀ ìdásílẹ̀ ìgbìmọ̀ sàríà tó ń fa wuyewuye káàkiri ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkìtì níbi tí ìjókòó ìgbìmọ̀ ẹ mọ bó ṣe lọ kò nídìí ká tún máa ṣe atótónu kankan mọ́. nínú ọ̀rọ̀ Ṣítù ó sọ wípé láti bí ọdún mẹ́wàá ní ìgbìmọ̀ yìí ti wà láwọn ìpínlẹ̀ Yorùbá kan tí wọ́n ń dá sí ọ̀rọ̀ láàrin àwọn mùsùlùmí láìsí awuyewuye kankan o ó ní àìní ìmọ̀ kíkún nípa ìwé òfin Nàìjíríà ló mú kí àwọn gómìnà àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ṣe ń tako ìgbésẹ̀ náà o. ọ̀rọ̀ nípa ẹ̀tọ́ ọmọnìyàn ní ìlànà ẹ̀sìn Islam ní nǹkan tó ń jẹ́ sàríà ìwé òfin Nàìjíríà sì fààyè gba èèyàn láti sí ẹ̀sìn tó bá wù ú. aláìlóye ń bàbá iná ta ń sọ pé kẹ́ ẹ mọ́ sẹ̀sìn tó bá wù yín ta ló ní kán mọ́ sẹ̀sìn tó bá wù wọ́n. ẹ wo àbùrọ̀mọdán lóhùn ní ká tún máa fàgùn. ó wòye pé kì í ṣe ohun tó bójúmu fún àwọn tó ṣe ìgbéyàwó ní ìlànà sàríà láti máa lọ sí ilé ẹjọ́ tó jẹ́ pé àwọn ẹlẹ́sìn míì ló wà ń bẹ̀ láti tú wọn ká nígbà tí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ bá fẹ́ tú ìgbéyàwó ká. ṣé ẹ gbọ́ àwọn excuse tán give torí kan bá àtúgbéyàwó ká lọ́nà kìíní náà ti fẹ́ dá sàríà lẹ̀. ó wá sọ ní ó yẹ kí àwọn mùsùlùmí láwọn ìpínlẹ̀ yìí ó lọ yẹ kán gbé gbogbo àwọn tó bá ń dá awuyewuye lẹ̀ tàbí ìjọba fúnra rẹ̀ pé kán gbé wọn lọ ilé ẹjọ́ ṣé a ní láti pẹ́ lórí ọ̀rọ̀ bàbá yìí. ẹjẹ́ àpò mbẹ́ ẹjẹ́ asáré ní Kánò níbi tá a ti gbọ́ wọn láti jẹrin lélẹ̀ ti ṣẹlẹ̀ o níbi tí bàálù kan tó ti já ṣùgbọ́n kì í ṣe láti orí òfurufú látọjú òfurufú ló ti já o wọn ló fẹ́ gbéra ó crash landing ni wọ́n ní 53 passenger àti 6 crew members wọ́n lòun ló gbé ṣùgbọ́n a gbọ́ pé èèyàn kankan kú. wọ́n ní ṣùgbọ́n kankan ò sí àwọn èèyàn bẹ́ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ọ̀rọ̀ aircraft tí kàn ń fojoojúmọ́ já lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ó ní agbára o ṣùgbọ́n eléyìí wọ́n ní eléyìí tí ó di o eléyìí ti pẹ́ o àwọn aircraft náà máa ń pẹ́ láti 1997. wọ́n ní èèyàn kan lóṣo ló kàn farapa tí wọ́n sì sáré rọ̀ dìgbàdìgbà relé ìwòsàn ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà nǹkan kan ò ṣe o ó dá wọ́n ní táyà rẹ̀ ló fọ́ ó dá max airline náà pé aṣáàdúpẹ́ pé nǹkan ò sẹ̀mí àwọn èèyàn o ọ̀pẹ́ ní fọlọ́run. ó dá ní báyìí eléyìí táwọn fi káde gbogbo rẹ̀ lẹ́ẹ̀ lábala ti sáná wọlé ó ní ìdí tí wọ́n ní owó iná mọ̀nàmọ́ná tí aráàlú ń san ní Nàìjíríà yóò fi lọ sókè láìpẹ́ yìí ó ti ẹ̀jẹ̀ wípé ìjọba sọ wípé àwọn fẹ́ ṣe sọ́bsidì fún iná mọ̀nàmọ́ná ṣùgbọ́n wọ́n ní yóò tún lọ òkè. ìjọba àpapọ̀ ti sọ fáwọn ọmọ Nàìjíríà láti gbáradì fún àfikún owó iná mọ̀nàmọ́ná míì èyí tí yóò wáyé láìpẹ́ o. olùdámọ̀ràn ààrẹ Bọ́lá Tinubu lórí nǹkan àmúṣagbára Olúvenjẹ́ ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn nílùú Dar es Salaam lórílẹ̀‐èdè Tanzania. ẹ mọ̀ pé ààrẹ Tinubu náà ṣe lọ tibẹ̀ dé ni. Venjẹ́ wà níbi àpérò kan tí báńkì àgbáyé ṣe àtìlẹ́yìn fún lórílẹ̀‐èdè Tanzania níbi tí Nàìjíríà ti sọ èròǹgbà rẹ̀ lórí àti ná $32 billion láti jẹ́ kí iná mọ̀nàmọ́ná dúró déédéé títí di ọdún 2030. ìjọba ń gbèrò wípé àwọn olókòwò aládàáni ni yóò gbé $15.5 billion kalẹ̀ nígbà tí ìjọba yóò wá ìyókù pẹ̀lú ìrànlọ́wọ́ báńkì àgbáyé àti báńkì ìdàgbàsókè fún ilẹ̀ Áfíríkà ADB. olùdámọ̀ràn ààrẹ ṣàlàyé pé ìjọba ní láti ṣàfikún owó iná pẹ̀lú ìdá 2 nínú ìdá 3 kí aráàlú tó lè máa sanwó tó wà ní ìbámu pẹ̀lú owó tí ìjọba ń lò láti pèsè iná. Venjẹ́ kò ṣàìfìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba yóò fi owó ìrànwọ́ sórí owó iná lẹ́yìn tó bá ṣe àfikún owó tàrífù. wọ́n ní àfikún làwọn kọ́ wọ́n láfikún làwọn kọ́ ṣe ẹ̀kọ́ sanwó àfikún. ṣùgbọ́n kó tó balẹ̀ náà ni ìjọba àpapọ̀ ti yí ohun padà wípé kò rí bẹ́ẹ̀ o wọ́n ní ìròyìn fògànà ni o wọ́n làwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Nigeria is a cruise wọ́n sá ti yí ohun padà báyìí wọ́n làwọn ò sọ pé ẹ san àfikún owó wọ́n ní ẹ mọ́ bẹ̀rù ẹ mọ́ fòyà.
Naija, oh my God, àwọn ọlọ́ládégún wọ́n tó ládé ògùn mọ́. Ẹ jẹ́ àpò mẹ́jà rí ó yà yá ìwọ náà wàá gbé wa débẹ̀ nú abala àwọn olólùfẹ́ wa abala comment section ó yá pápápá àròjọ musolókun òjàre. Ó dá ẹmọ̀ tó káàbọ̀ sínú abala comment section o. Ìyá wa àkọ́kọ́ kí wọn ọjọ́ òbí tiwọn ná ká tó wá mọ̀ gbé gbogbo comment ẹ̀yìn èèyàn wa ká mọ̀ gbé sójú agbami. Ìyá wa princess Olúbùnmi Àjọkẹ́ má dojú tì mí Ọlọ́run ní dojú tì yín abáyín ọlọ́dún yìí àtúnbá yín sẹ̀mí happy new year to you ìgbà ọdún kan o pẹ́ lórí ilẹ̀ nínú ọlá nínú iyì nínú ògo nínú àlàáfíà ìkúbalẹ̀ ọ̀rọ̀ gbogbo èèyàn ẹ jẹ́ ká bá olóríire ká bá wọn yọ̀ àní bára wa sọkún lórí ìkànnì happy birthday once again ìgbà ọdún kan o. At Olúwọlé Bákàrè wọ́n ní ìbúra corruption eléyìí kì í ṣe ìbúra láti ṣe rere fún ará ìlú censor jìbìtì ni wọ́n ń ṣe ní Nàìjíríà gbogbo nǹkan Nàìjíríà ló máa ń ya ìjọra ọgbọ́n àgbọ̀njù máa ń sọ ọlọ́gbọ́n di òmùgọ̀ ni o ẹ bá mi kí àyà o loves from Olúwọlé Dallas Texas we love you too. At Olú wọ́n ní Báyọ̀ Adégbóyèga òdodo ní gbórílẹ̀-èdè lékè ẹgbàá o. At Olive Odele wọ́n ní Bobby ẹ jọ̀wọ́ ta ni ó lè bá wa gba bàbá yìí sílẹ̀ lọ́wọ́ ọba ìkà yìí àti àwọn ọmọ ìkà tí ó bí aláníṣẹ́ ṣe ńlẹ̀ Yorùbá gan ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò lórí kìíní ìkà paraku làwọn alágbára yẹn. At Adérónkẹ́ Adépọ̀jù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun o lórí ọ̀rọ̀ justice Bọ́lá Ìgè bàbá Bísí Àkàndé ti sọ ikú tó pa Bọ́lá Ìgè wọ́n ní ọwọ́ ìjọba ní ikú Bọ́lá Ìgè ti wá wọ́n dárúkọ àwọn èèyàn náà. At Adéṣọlá Ọládèjì wọ́n ní thank bàbá wa Bánjí Akíntóyè ẹ̀mí yín á gùn fún wa mí o wọ́n tẹ love ránṣẹ́. At Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o sí ẹ rí tí àwọn bàbá Yorùbá tí wọn ò bá ti gbéná wojú àwọn Fúlàní yìí kí wọ́n lọ wá bí jókòó sí wọn ò mọ̀ pé Yorùbá kàn wò wọ́n ní Yorùbá need ká gbéná kí bọ́lẹ̀ fún wọn yes wọ́n á mọ̀ pé Yorùbá ti jí. At Adéyínká Adébáyọ̀ wọ́n ní Evangelist Adégbóyèga track wàtáyé rọwá the album was released in 1960 ọba Ifọ̀ tó ń hùwà bẹ́yẹn ara àwọn ọba burúkú bíi Olúwo nìyẹn o ó dàbí pé bàbá Ọọ̀ni ò fẹ́ sọ̀rọ̀ sí èsì Sultan of Sokoto nítorí election Tinubu Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n tà wá fún Fúlàní ibà ambassador of true news well done sir wọ́n tẹ love rẹpẹtẹ. At Fọlákíá with half angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olórúkọ ọba pọ̀ ó yẹ kí wọ́n arrest ọba yẹn ni ṣé ẹnu tí ó ti fi jẹ ìjẹkújẹ ni ó fi ń ṣépè fún ẹni ẹlẹ́ni gbogbo nǹkan tí ó bá ṣe fún bàbá yẹn orí rẹ̀ àti orí àwọn ọmọ rẹ̀ ni ó máa lọ àwọn abiyamọ ti sọ̀rọ̀ nítorí pé ó jẹ́ ọba wàá sọ ara rẹ̀ di Ọlọ́run á mú irúnmọlẹ̀ á mú pẹ̀lú àṣẹ wàá. At Debbie Ajẹ́wọlé wọ́n ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ara yín ti ń yá o nǹkan kan ò sí mi ìpínlẹ̀ lológo ń jí please rest and take it easy o ẹ gbàgbé láti ṣe Mushin nígbà tí ẹ pé cheese lónìí you are the best and we appreciate and love you I love you too yèyé ọba Debbie New York City. At Yawa Dorcas Jallo wọ́n ní please thumb up for the likeness of this ìròyìn àṣálẹ́ o wọ́n ní ẹ mọ́ tẹ lọ́ọ̀vù wọ́n ní ẹ tẹ lọ́ọ̀vù kẹ́ ẹ ṣíà ẹ̀ yọ̀ dà fún yín wọ́n tẹ lọ́ọ̀vù rẹpẹtẹ wọ́n fi flower lé rose flower. Bàbá wa Rahim Yusuf wọ́n ní Satan of Sokoto should mind his business. At Kadija wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe ń ṣe níbí náà nìyẹn o láti Cairo. At Kenny Ogunkoya wọ́n ní ọba Semiu bó o bá ju ọkùnrin yìí lọ ojú Ọlọ́run lọ Ọlọ́run ló ń dájọ́ àfẹ́yìn pẹ́ran Yorùbá nation ní kíákíá wọ́n tẹ love rẹpẹtẹ. At Olúni Káyọ̀dé wọ́n ní Sátánì Sókótó fẹ́ da ilẹ̀ Yorùbá rú gẹ́gẹ́ bí wọ́n ti ń da Òkè Ọya rú ẹ̀yin èèyàn burú Sátánì lẹ́sọ̀ di Sátánì. At Kenny Boy wọ́n ní why are you saying his plate number is changing colour what about Nigeria money mo bú ẹ̀rín nígbà tá a bá ní plate number and change colour wọ́n ní ṣé Nigeria money gan ò change colour. At Adeawo wọ́n ní thank God your voice is getting better abẹ́rẹ́ yẹ bá ń dúpẹ́ o yẹ bá kéde Yorùbá nation no going back good health and long life in Jesus mighty name amen àtẹ̀yìn náà. At Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní ẹnu lásán ni àwọn ọlọ́pàá yẹn ń lé bí wọ́n bá ti bá wọn kẹ́dùn tán gbogbo ohun tí wọ́n bá promise àlọ́ lẹ́ máa rí ẹ ò ní rábọ̀ mọ́ rárá lọ́mọdé kan bá wa kẹ́dùn Nàìjíríà. At Ifáláyé wọ́n ní ibà sójú abẹ ní kò ibà pàrònú rẹ
ẹ̀pà ń para rẹ̀ ó lóun pajá o àwọn immigrant ló ń ṣe àwọn iṣẹ́ ìdọ̀tí ní abroad àwọn tí USA gan ti ń rí ìyàtọ̀ nínú àwọn oúnjẹ ní mall wọn ṣé lóòótọ́ gbogbo nǹkan tí ń gbówó lórí lẹ́nu ìgbà tí Trump wọlé kí Olúwa bẹ̀ wá wò ó kí ó bá wa gba Yorùbá nation yìí o no going back love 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 bó ṣe máa ń rí nù yọ̀ wọ́n ó fẹ́ kọ́kọ́ fi dàmí tútù wájú fáwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ ni kán lè sọ wípé ó mú lè ríṣẹ́ rí i pé yóò tó pe àwọn èèyàn wọlé padà wọ́n gbé program míì kalẹ̀ nísìn rí wọ́n ti ẹ̀ dá visa lottery padà sí Nàìjíríà kán jẹ́ káwọn èèyàn máa lọ lọ́nà ẹ̀tọ́ àstella o wọ́n ní ọba elépè nígbà tí ẹ bá fi èpè pa gbogbo àwọn tí ẹ jẹ ọba lé lórí ṣé ilé àti ewé òkúta àti ẹranko lẹ fẹ́ jẹ ọba lé lórí ẹ tún fi alálẹ̀ ń ṣépè ẹni tó bá ṣe dáadáa nínú yín lálálẹ̀ máa gbè bẹ́ẹ̀ ni alálẹ̀ ò ní gbàbọ̀dé kó ṣépè jù bẹ́ẹ̀ lọ tó bá jóun gangan ló jẹ̀bi òun lálálẹ̀ àmú. At Abbas Sherifat Bukola wọ́n ní daddy Bobby from Lib stop calling me daddy. wọ́n ní from Libya my daddy dead today from Ọ̀ṣun ó yá àti dọmọ ẹgbẹ́ kan náà nù ó náà ò ní bàbá mọ́ ó ga o aṣáàdùpẹ́ pé bàbá dàgbà bàbá yín kẹ́dùn ṣùgbọ́n ọmọ rẹ̀ ní ó gbẹ̀yìn tìyín náà o ọjọ́ ó sì jìnnà síra wọn. At Usman Wahab wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bó jẹ́ ẹ̀kan lóṣù ẹ̀yin náà ẹ máa bá wa ṣètò lórí ọ̀rọ̀ Yorùbá nation díẹ̀díẹ̀ yóò máa yé àwọn ọmọ Yorùbá mi lọ́kàn díẹ̀díẹ̀ ó dáa live show náà ń sọ́n pa ẹ̀ season live show náà ti ń dé báyìí iṣẹ́ ni torí ẹ̀ náà ló jẹ́ ká máa já mọ́ra wọn nínú news ẹ sáré tànà báyìí ṣùgbọ́n àwa mẹ́nu lé gan báyìí lórí live show season ẹ̀ ti ń dé. Àtìṣọ́láde wọ́n ní àwọn hope pé kábíyèsí àti arákùnrin tó gbá bàbá yẹn létí pé wọ́n ti mú wọn tá ń fẹ́ mú ẹjẹ́ gbàgbé. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn láti Sùúrùlérè àpèjẹ wọn hallelujah wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ mọ̀ wípé mo sọ lọ́jọ́ sí wípé Ganusi títí sọ K1 di olókìkí rẹpẹtẹ K1 gan Ganusi lọ́dọ̀ bàbá wa Bọ́lá Tinubu Ọ̀gbẹ́ni Bobby ẹ̀yin gan Ganusi àwọn àfáà gan ti sọ di orin báyìí Ọ̀gbẹ́ni Bobby ọba elépè yẹn ó yẹ kí ìjọba mú ọba yẹn àwọn tí ó fún Wàsíù ní ijọ́ méje ojú ti àfáà oníjọ́ méje o àbẹ́ẹ̀ rí nǹkan o ọ rò pé Ọlọ́run làwọn ènìyàn ṣe bí Ọlọ́run ọba wọ́n ní kò lè pọ́síbù àmọ́ wẹ́rẹ́ bàbá bá wa ṣe. wọ́n ní gbogbo aláwàjẹrẹ àwọn ọmọ wa lágbára Ọlọ́run àmì o àṣẹ Ìdùmarè àmì ẹ̀ pọ̀. At Ẹniọlá Látúbọ̀sún wọ́n ní evangelist Adégbóyèga Ẹgbàá. At Mary Alamu wọ́n ní ó máa wá ga Ọlọ́run àgbà wá ní ìlú Yorùbá wa yìí kí àwọn ọba rádaràdà yìí mọ̀ bá ilẹ̀ Yorùbá jẹ́ fún wa Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ èdè mi ẹ̀yà mi ìran mi wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n bú sẹ́rìn. At Josephine Smith wọ́n ní evangelist Bayo Adégbóyèga Ẹgbàá o. At Síkírù Olúwaṣẹ́gun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní tò á bọ̀dí dé gbogbo àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá gbogbo wọn kò ní padà lálẹ̀ wọn ní lálẹ̀ àtúbọ̀tán wọn kò ní dára no way to Sharia Yorubaland Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ. At Rafia Ateyowa wọ́n ní I hope someone recorded all this man comment he needs to be arrested for threatening someone he even said he owns the police is really wọn lórí ẹ̀ ti dàrú. Ọ̀gá ọlọ́pàá dẹ̀ ti sọ pé káyé fi orúkọ òun halẹ̀ káyé fi orúkọ òun ṣe bímọ á wo bóyá àwọn èèyàn competition àmọ́ wò nítorí táwọn bá dá ọba yẹn lẹ́kun Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó ti gbégbìn ẹ̀gbọ́n tó tún sọ wípé òun máa pa àwọn máa sín kò sẹ́ni tó máa mọ̀ iṣẹ́ burúkú ń lọ Nàìjíríà o. At Olúṣọlá Adébáyọ̀ yá mi dáadáa wọ́n ní agbára Ọlọ́run tí ó dá ayé àti ọ̀run mo dá gbogbo ìpè yẹn padà sí orí ọba olórí burúkú àti ìrandíran ẹ̀ ní orúkọ Jésù ọmọ wa ti gbé aago ìgbàlá o kò sí agbára tí ó ju ti Ọlọ́run lọ kí ọba yìí má ṣe kú mọ́ àwọn abiyamọ bínú sí o. Àstella o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo ṣe àmì sí àdúrà tí ẹ gbà fún wa o àwa olólùfẹ́ yín mo gbé ìtọ́ àdúrà mi yóò rí fún ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹ ti gbàdúrà fún wa àmì o èmi náà gbé tó ẹ̀mí. Àtolúrẹ̀mí má jẹ́ kó dùn mí wọ́n ní Atóríṣe ló kọ orin yẹn o ẹ bá a kọ orin yìí o Ọlọ́run mi mo yìn ọ́ fún àánú rẹ lórí ilé mi bàbá àrà ló kọ o. Mrs Power wọ́n ní bàbá Abájá Akíntóyè Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o ọmọ Yorùbá òtítọ́ ni bàbá wa yìí jẹ́ ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run á mú wa dé ilẹ̀ ìlérí wa in Jesus name amen wọ́n tẹ love rẹpẹtẹ.
àtàwọ̀ wẹ̀mí mọ́ wọn ní ìpè yìí pọ̀ o kábíyèsí elédùmarè àwọn abiyamọ ti dá padà. Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọn ní nǹkan tí ìjọba ṣe gba agbára lọ́wọ́ àwọn ọba alágbára má lérò nìyẹn àwọn wèrè bóyá táwọn ọba igan ò bá ju tàwọn olóṣèlú lọ káláwọn ni wọ́n sì ní agbára lọ́wọ́ báyìí kò bá ju tàwọn olóṣèlú lọ. Àtìmọ́ní Sọláramán wọ́n ní dìgbòlugi lélẹ́yìí kí ìsọba o àwọn alálẹ̀ ló tú àṣírí wèrè ọba Fúlàní lélẹ́yìí ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ẹ dìde sí ọ̀rọ̀ yìí wọ́n gbúdọ̀ ru ọba eléyìí lóyè kó lọ́ọ́ fi ṣòkòtò péńpéró kó ọba wọn mú lọ ẹ̀wọ̀n nù. Ganiyu Abdul wọ́n ní yóò dáa fún ọ tí ó pọ̀ àmì ó yóò dáa fẹ́yìn náà àtìrandíran yín. Toyin Ori wọ́n ní they all need to be arrested. This is too ridiculous. A grown-up man tẹ́ ẹ gbá létí bẹ́ẹ̀ yẹn ọba wèrè lélẹ́yìí o kí wọ́n rọ̀ lóyè. Sherifat Agbabiaka wọ́n ní Fulani is not our problem. Our leaders and the Oba are our problem. Ogbeni Bobby, God bless you sir. Amen. And you too. Mosun Adesola wọ́n ní Ogbeni Bobby bá ganu sí wọ́n tẹ love rẹpẹtẹ àjọ ń ganu sí ní báyìí ganu sí ti di slang máa lọ. Motolani Martins wọ́n ní ọpẹ́ o ohun voice ibà antagonist ti ń clear ó ti ń clear bọ́ o wọ́n ti wá ń ganu clearly sí ìròyìn olóyin. We appreciate your dedication to ensuring we smile to bed daily yóò dà fún ẹ ṣe mọ́ mi dáadáa God bless you wọ́n sẹ́yìn gift sí mi jẹ́ wọ́n lọ unwrap ẹ̀. William Ṣọlá wọn nílò tọ́ ni pé dọ́là sì wálẹ̀ Naija o Mr Bobby àmọ́ ọjà ò wálẹ̀ o Nàìjíríà ti bàjẹ́ o àmọ́ tí dọ́là bá tún lọ sókè sí wọ́n á tún fi owó kún gbogbo nǹkan dọ́là lóòkè owó ọjà lóòkè dọ́là wálẹ̀ owó ọjà ó remain lókè abẹ́rẹ́ rí pé idán ni bẹ́ẹ̀ náà ni orí ìsòrí ọláwọn ní ibà àwọn olójú àánú ti pọ̀ jù nínú ẹgbẹ́ wa yìí nítorí náà ní ohun yẹn kò ṣe tètè jàgéèrè ṣùgbọ́n báyìí mo ti béèrè lọ́wọ́ Ifá o ẹ̀ ti dá fásí ọ̀dà wọ́n ní àyà lọ́mú àtàrí mẹ́sàn-án àtàròdò mẹ́sàn-án sí àgbọ̀ o Cameroon pepper síbí méjì pẹ̀lú ẹja àgbódò ṣe é pẹ̀lú àbòníkí kó wá ganu sí i. Ohun mi yóò sì já tó Oríọlá Oris from Dallas mo bá yín fi ẹnu adákẹ́ àìmú ò lé sí fọ́rọ̀ yín lónìí. Bẹ́ẹ̀ náà ni Bíọ́lá Awopọ̀nlé wọ́n ní ara mi ò rí mo rórí olóńgbò látẹ̀wò Ọlọ́run á gba bàbá yìí lọ́wọ́ ẹranko kábíyèsí tó fi àwọ̀ èèyàn bóra o in fact ẹranko gidi ni bàbá yẹn ó fàwọ̀ èèyàn bóra ni kì í sọba aládé. City TV Vision wọ́n ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà ìbá gbé wọn débẹ̀ ìbá yànnàná always enjoyed your program from Saudi Arabia much love wow wọ́n tẹ love rẹpẹtẹ sí a láti Saudi ẹ máa bá wa fi Arab kí àwọn èèyàn wá ń bẹ̀ we love you too. Tina Packers mọ́ mi dáadáa wọ́n ní the Oba that was humiliating a grown man tó ń gbá lójú tó sì ń fi tipátipá ti kúkú mú kó dọ̀bálẹ̀ ní ìta gbangba should not be in the position he holds wọ́n ní kò yẹ kó wà ń pò ọba. Kings do not behave like bullies. Bobby thanks a million for the interesting news and update wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n fi rose flower mẹ́ta lé yóò dáa fún ìyá mi. Abọ́láńlé Ògúndọ́lá àwọn ní evangelist Báyọ̀ Adégbóyèga ló kọrin yẹn o àtayọ̀rọ̀wá bàbá o àmà ń bẹ̀bẹ̀ o gbogbo wa mà ló fojú sọ́nà wọn náà ti dolóògbé mi ò mọ̀ o ṣé lóòótọ́ wọ́n ní special love from my family to Ogbeni Bobby and Aya we love you specially too. Bẹ́ẹ̀ náà ni Monisola Rahman wọ́n ní irú ẹranko yìí kò tọ́ sọ́ba àwọn olóṣèlú ló fi jọba ilé kò lè jẹ́ president o ìbá máa pààyàn ṣeré ni o Ogbeni Bobby àti Aya etí yín kò ní di sí nǹkan rẹ o àmì o I love ìran mi èmi náà love Yorùbá ẹ mọ iye tó ti pa pẹ̀lú pò tó wà yẹn gan pẹ̀lú pò tó wà yẹn ẹ mọ iye tó ti sọ ẹ̀mí wọn nù. Gail Akinu Sotu wọ́n ní Ogbeni Bobby you are right because when we Yoruba Muslims start their àwẹ̀ the Fulani people still looking up for moon because they can start their own àwẹ̀ kì í bọ́ sọ́jọ́ kan náà Fulani ọ̀dà fún ìtẹ́ kí n lẹ́yìn Fulani àtàwọn Haúsá máa wo oòrùn àwọn Mùsùlùmí Yorùbá máa gbọ́ láti Saudi ni. Bolaji Bentai wọ́n ní Ogbeni Bobby electricity is very expensive in all countries. Most countries subsidize it and also food is more important as you said. If Nigeria having 24 hours electricity more 90% of Nigerians cannot afford it but the issue is Nigerian government are not trustworthy. Egba Ogunteso, you are very on point.
At Rashid Adekola, when we learned that Newsers who called himself Oba Semiu Ofifo was a retired police officer. Abajo, he will not end up well by God's grace. Ogbeni Bobby, thank you for today's tonic. What a love. Abajo, tó fi lóun lọ ọlọ́pàá, tó fi ń fọ ọlọ́pàá halẹ̀. Àwọn táwọn ọlọ́pàá ó sì báyìí. Àwò. Ṣùgbọ́n kí lẹ expect? At Princess Gabriel, wọ́n ní Semiu is illiterate ọba, àwọn ọba. Akewu Makewa, lots of them in Nigeria, unfortunately. Ọba àwọn thugs. Ó dà pé wọ́n mọ ọba yẹn délé. Prince Gabriel. At Dúpẹ́ Bello, wọ́n ní Evangelist Bayo Adébóyèga Sẹ̀lẹ́mà. Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o, sí ara ti lé Ọlọ́run á fún yín ní àlàáfíà. Sultan kò mọ nǹkan tí ó ń ṣe, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà Ọlọ́run ní fi gbogbo wálẹ̀. Àti mọ́mí tí ó bá wọ́n ní níbo ni àwọn ọlọ́pàá Nàìjíríà wà, níbo ni ọba Ifọ̀ yìí ti rí agbára, sí ó lágbára ju ìjọba lọ ni wọ́n mọ̀ ní rìtáyà pólíìsì ni. Ó yẹ kí wọ́n lọ arrest ọba yẹn ni o. Ọ̀rọ̀ yìí ní agbára, wọ́n lórí ẹ̀ dàrú. Ṣùgbọ́n mo ti blọ́ọ̀kì ẹ̀ torí èbò náà kọ́, a sì ti sọ ní aníkẹ́ mọ́ bá wa kọ kíní Yorùbá. Kí ló dé tí ọba wèrè yẹn ń gba máa yẹn létí Nigeria is a joke, wọ́n láwàdà ní orílẹ̀-èdè Nàìjíríà. At Riscott Adigun, wọ́n ní cheese fọ́tò ìdùnnú la máa bá wọn yàlàyé wa mí o, kí Ọlọ́run bá wa dá ẹ̀mí bàbá wa Professor Banji Akintoye olóyè Sunday Igboho pẹ̀lú àlàáfíà ara o, àmì o, wọ́n ní kàn dá ẹ̀mí wọn sí, mo ti kà tán. Àti àwọn olórí ọ̀dọ́ wa o, ọpẹ́lọpẹ́ wọn lára wa, àjíǹde ara máa jẹ́ fún wọn o, àmín. Ọ̀gbẹ́ni Bobby, Ọlọ́run á ṣe àlékún àlàáfíà tó pọ̀ sínú ayé tí tọmọtọmọ, àṣẹ Èdùmàrè, ayọ̀ àti ìdùnnú kò ní fi ilé yín sílẹ̀, àmín ya Rabbi. Much love, what a love, wọ́n ní ká sùn rí o, ó dàárọ̀. Salam, mo tún ti jí mi báyìí, ọpẹ́ ní fọ́lọ́run tó dá wa sí. At Mercy Brown, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ọkọ àwọn ọmọge àti senior girls, àyànkọ́ get well soon, try original honey and lemon, ó máa ń ṣiṣẹ́. Love from Scotland, United Kingdom, wọ́n tẹ love rẹpẹtẹ sí a. God bless you mọ́mí. Èmi kan ti miss yín, mo look out fún message yín, mo ní mi ò rí yín now. Àti Akin, wọ́n ní ó Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun o, let people say whatever brings the smile like cheese, cash, sharia. Ẹ̀rù ti bà mí, mo rò pé ẹnìkan mọ̀ pé sharia náà tá a bá fẹ́ ya fọ́tò. Wọ́n ní sharia kọ́, shadia ni. Wọ́n ní evangelist Aragbaye ló kọrin o, kì í sáwọn o. Yoruba nation no going back, love from Toronto, Canada, bàbá wa evangelist Gbóyèga, Bayo Adébóyèga. Kọ́. Bẹ́ẹ̀ náà ni àtolúwàsẹ̀sán olúwaṣeun, wọ́n ní evangelist Bayo Adégbóyèga ló kọrin ẹ̀ o, alàgbà Bobby yóò dáa fún yín bá mi. Ààrẹ Joseph, wọ́n ní ibà evangelist Bobby, evangelist Bayo Adégbóyèga ni ó kọrin àkọwọlé tòní. Ẹ kú ètò, Ọlọ́run yóò jẹ́ kí oṣù yìí dùn, àmín o, kó sì dára ju oṣù tó kọjá lọ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. At Olúfúnkẹ́ Adébáyọ̀, wọ́n ní kí Ọlọ́run jẹ́ bàbá wa Professor Banji Akintoye, kí wọ́n pẹ́ fún wa láṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, ẹ̀yin náà pẹ́, àwa náà pẹ́, gbogbo wa lápẹ́. At Fatima Abubakar, ó gùn díẹ̀ ṣùgbọ́n ó make sense, ẹjọ́ ìgbà láìkàkà. Wọ́n ní Sir Bobby, ẹ má sọ pé ọ̀rọ̀ mi pọ̀ o, ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ òdodo ni o. Olúwa ló yọ mí ní ọdún 1999 ní àsìkò ìjà tí wọ́n ń pè ní Àràbà Èpin ní ìlú Kano ni mo wà lásìkò yẹn o. Pẹ̀lú bí mo ṣe jẹ́ mùsùlùmí yẹn, mo mistakenly bọ́ sí àárín àwọn tó ń pààyàn. Mo ń ti ibi iṣẹ́ bọ̀ lọ́jọ́ yẹn, àwọn apànìyàn ti sọ̀ráǹdì mi, èdè Haúsá tí mo gbọ́ ló yọ mí, wọ́n ti gbé àdá wọn sókè àti kùmọ̀ láti fi pa mí. Lójijì mo sọ fún wọn pé ẹ dáwọ́ yín dúró bẹ́ẹ̀ yẹn, sí ẹ kò mọ̀ mí ní dọ́mí lẹ́ máa ń kó ara yín wá láti gba ìtọ́jú. Èmi ni Fatikemi, kíákíá wọ́n disappear. Ọ̀rọ̀ pọ̀nbélé fani. Bí ìjà yẹn ṣe parí báyìí, mo resign níbi iṣẹ́ mi lọ́dọ̀ Kafa pharmacy lọ́dọ̀ òyìnbó tó ń bá mi ṣiṣẹ́. Mo ta àwọn ṣọ́ọ̀bù káńtà mi pátápátá. Mo yẹ kó àwọn oògùn nínú ṣọ́ọ̀bù àti àwọn lọ́gẹ́jìsì mi, ẹrù ní gẹ́bẹ̀. Ó di ilé kókó ń tágbé. Èyí ló sọ mí di èrò Ìlọrin Àfọ̀njá. Sir Bobby, ọ̀rọ̀ yìí kò rẹ́rìn-ín. Experience drama lárọra wo yẹn o. Drama gẹ́gẹ́ ṣe pẹ́ tó nílẹ̀ Haúsá tẹ́ tún jọ ọmọ Ìlọrin, wọn tún dá yín mọ̀. N tá ń sọ fáwọn mùsùlùmí àárín wa rèé o, n tá ń sọ rèé o. Ẹ ṣe yọ̀ọ̀dà fún yín fún exposition yìí o. Fat ó ga o, experience ńlá gbáà lélẹ́yìí. Bẹ́ẹ̀ náà ni Adétọ́lá Ìná, wọ́n ní ó Bobby akú ètò ọlọ́mọ ìlú tí ò ní o. Ọlọ́run á túbọ̀ sí àlékún àlàáfíà yín, àmín. Sí àwọn ọba tí ẹ fẹ́ bá wọ Yorùbá nation làwọn eléyìí, Ọlọ́run ní gbà, alálẹ̀ ò ní gbà. Ọba yìí
kò yẹ lórí ìtẹ́ ọba rárá. Ọlọ́run á dúró ti gbogbo ẹbí OBNWW Yorùbá nation no going back. Ẹ bá mi kí àyà o, wọ́n tẹ love rẹpẹtẹ. At David Oluwatomini, when you are constantly mentioning Hausa instead of Fulani, is the North is no more together. The thief, the Junkos, the Hausa, etc. make up the North. Ntẹ́mi sáàmù ni wípé ilẹ̀ Hausa la máa ń pè. Àwọn Fulani sì ti gbà mọ́ ọ lọ́wọ́. Hausa ló sì gbà bọ̀dẹ̀ torí ẹ̀ mo sì máa dárúkọ wọn báwọn. Mo máa ń pe méjèèjì pọ̀ ni. Gbà míì máa pe Fulani. Gbà míì máa ní Fulani Hausa. Ẹ sá gbà láì kí n mọ̀ pé bẹ́ẹ̀ yóò dáa fún wa. Ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà tá àyà ṣe ń dáadáa àwòdà. Ó dá èmi ló kàn báyìí o tí wọ́n mọ̀ gbé wọn ní àkójọpọ̀ ròyìn. Ẹ wá nǹkan fìdílé, ẹ jókòó déédéé, ẹ wá nǹkan olómi tútù tàbí tó lọ́wọ́ ọ̀rọ̀ díẹ̀, ẹ lè mú lifting tàbí tí alágbádá, ẹ sì lè mú nǹkan olómi ọsàn, kẹ́ ẹ wá nǹkan panu sí, kẹ́ ẹ máa fi sọ̀rọ̀ àjìjà, kẹ́ ẹ máa mọ̀ gbé yín nìṣó, báyẹ̀ bá pín kó kálé kó kákó. Ó dá àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn tá a ti mẹ́nubà, eléyìí tá a mọ̀ lẹ́jà lọ ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́, ìròyìn dùn mọ́ mi, ẹjẹ́ àṣàbòsí díẹ̀, abájọ musáàrí tí Obasa ń lé fùrù tètè tó ń lé fùrù tètè pé òun ò ní gbà, mo wá ní ṣé wọ́n fẹ́ yọ ìyáàfin Mẹ̀rándà kúrò gẹ́gẹ́ bí spíkà báyìí ni. Ọlọ́run ṣàánú wa mọ̀ jẹ́ káríwú ẹ o. Mẹ́rin bá ní kí n kàròyìn fáwọn pé kí n yé satótónú kí ló kàn mí bẹ́ẹ̀ mo ní ó dáa o. Ilé ìwé ìròyìn kan tá a mọ̀ sí Gazette ló kọ́kọ́ gbé ìròyìn síta tí gbogbo àwọn èèyàn sì ń fẹnu kún wípé wọ́n ní ààrẹ Tinubu allegedly wọ́n náà sọ wípé kàn dá Obasa padà. Èmi náà sì ti kọ́kọ́ wo fọ́nrán Balógun Èkó ẹmọ bọ̀dá yẹn wọ́n máa tẹsẹ̀ mọ́lẹ̀ dáadáa tí ó tẹ̀lé pé wọ́n máa padà wá bẹ̀bẹ̀ náà ti ń lé fùrù tètè wípé gbogbo ẹ̀yin ọmọ Èkó ẹ má dá sọ́rọ̀ wọn o, ilé ìgbìmọ̀ asòfin àwọn náà mọ̀ tán rí lọ́bẹ̀ tán fi gàrú ọwọ́ o pé kàn dá Obasa padà. Mo ní tírú bọ̀dá ìfilẹ̀ ń fẹnu sí a jẹ́ pé wọ́n mọ̀ nǹkan kan nù àfi bá a ṣe gbọ́. Gẹ́gẹ́ bí ilé ìwé ìròyìn sì sọ allegedly ló sọ o, àmọ́ bóyá correct o àbí ò correct àwọn ò ní gbéràn fún yín, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà asòfin kan ti jáde lára wọn lẹ́kọ̀ọ́ wípé irọ́ ni ìròyìn òfégè ni àwa gbọ́ ni àgbà, ṣùgbọ́n àmú sáìdì méjèèjì wà fún yín. N tó mú Balógun Èkó fẹnu sí jẹ́ pé nǹkan kẹsẹ̀ ràgò mẹ́. Wọ́n sọ wọ́n ní wọ́n allege pé wọ́n ní ààrẹ Tinubu pàṣẹ wípé kí wọ́n dá Obasa padà pé kán máa gbìmọ̀ pọ̀ pé àwọn tó yọ náà ní kán dá padà kán mọ̀ bá ṣe dá padà pé òyìnbó tó ṣe pẹ́ńsù ló ṣèrè sáà. Wọ́n lélẹ̀ ń wáyé after ọ̀sẹ̀ mẹ́ta tí wọ́n yọ Obasa. Ẹ sì rántí pé Obasa náà sọ wípé speaker lòun òun sì remain speaker. Wọ́n ní ó gbéná kojú àwọn tí wọ́n impeach ẹ̀. Ẹ sì rí iye èrò tó pọ̀ lẹ́yìn ẹ̀. Wọ́n nídìí ni wípé wọ́n ní wọ́n ń ṣe calculation election wípé wọ́n ní ó ní stronghold pé ibi tó dì mú èrò pọ̀ ńbẹ̀ pé àwọn èèyàn rẹ̀ sì fẹ́ràn rẹ̀. ẹ fi yín ṣalákọ̀ọ́kọ́. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ní wípé allegedly wọ́n ní yóò tó rìtáyà. Wọ́n ní tán bá lé bẹ́ẹ̀ yẹn wọ́n ní yóò bà káríà rẹ̀ jẹ́. Wọ́n ní kàn dá padà kó lè lo bí oṣù mélòó kan tó kù tí ó fi rìtáyà. ẹ fi yín ṣe ẹlẹ́ẹ̀kejì. ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní àwọn àṣírí kan wà lọ́wọ́ wọn politically tí ò fi ní jẹ́ kí ara rẹ̀ gbẹ̀ kan tí ó fi wá lò lòdì sáwọn. Wọ́n ní ẹ̀kẹta nù. Bẹ́ẹ̀ náà ni pépà tó gbé yìí People's Gazette ó nìkan ní ara àwọn politician Èkó ló sọ fún bẹ́ẹ̀. Mo ló jọ gàtẹ́. Ó wá ń sọ ó láwọn ti agree báyìí láti jẹ́ kó padà pé yóò padà àwọn ti fẹ́ prepare soft landing fún láti padà. Mo ní sẹ́wà yọ ìyáàfin Mẹ̀rándà ni àbí kí ni gbogbo eléyìí kí lẹ̀ ń dánwò lẹ́kọ̀ọ́ yìí o. Ṣùgbọ́n wọ́n ní ẹ̀rù ń ba àwọn kan o tán lọ́wọ́ nínú yíyọ rẹ̀. Wọ́n náà gbóhùn sáfẹ́fẹ́ ẹ̀rù ń ba àwọn o pé báwo làwọn ó ṣe pé ṣé wọ́n máa ń fi ọwọ́ ra ọká lórí ni pé bẹ́ẹ̀ ló ṣe rí pẹ̀lú bí wọ́n ṣe pálàṣẹ wípé kó padà. Ṣùgbọ́n asáǹwò wọ́n ní wọ́n ti ṣẹ̀dú meeting Monday náà ṣe meeting lónìí bóyá òótọ́ ni bóyá rọ́ ni àwa ò mọ̀ o, ṣùgbọ́n àwa náà ní ká pàkíyèsí yín sí
kẹ́yìn náà mọ̀ kó mọ̀ bá yín lábàádì kó mọ̀ bá yín lójijì tó bá ṣẹlẹ̀ torí àwọn tó sọ̀rọ̀ yìí wọ́n ní kán mọ̀ dárúkọ àwọn wọ́n ní ìdíre tí ẹni tó gba ipò lọ́wọ́ rẹ̀ pé díbáyé sọ̀rọ̀ tí ò fi tí múùfù sí speaker house tí Obasa ti kú ò tó fi lọ prepare àbòmí wọ́n ní ìdí nìyẹn mo ní ó dá èmi náà wá sanko rẹ̀ lẹ́ni káwọn èèyàn wa kán máa retí ìròyìn mo mọ̀ pé wọ́n lè sápamọ́ sẹ́yìn kankan lẹ́yìn mítìnì á rí ìgbésẹ̀ wọn ṣùgbọ́n ìkan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin Èkó ó wá jáde òun náà tún dárúkọ rẹ̀ wọ́n àwọn pé kí ló dé tí gbogbo òun fẹ́ dárúkọ wọn báyìí wọ́n sàn claim anonymity kí ló dé tẹ́ fẹ́ dárúkọ ara yín wọ́n ní wọ́n rá wọn sẹ́ àwọn yí ọgbọ́n ni àwọn náà sì sọ pé ó dá allegedly ní ìròyìn eléyìí náà wọ́n wá sọ wọ́n ní irọ́ ni wọ́n ní kò sí ní tó jọ wọ́n láàrẹ Tinubu ò pé anybody wípé kán dá Obasa padà wọ́n ní ó ti lọ ń tiẹ̀ nù pé kò sọ̀rọ̀ pé ó strong hold síbì kan pé àbí torí pé ó mọ ìyàwó ààrẹ rí àbí torí pé ó ń ṣe dáadáa sí ìyàwó ààrẹ pé torí rẹ̀ ìyàwó ààrẹ wà pa wọ́n ní irọ́ ni ṣùgbọ́n wọ́n ní president Tinubu ti sọ́mọ̀ gbogbo wọn sí Àbújá o bóyá wá lọ lóru náà fẹ́ àmọ́ ni àbáṣe yọ sólà yọ gbọ́ bẹ́ẹ̀ náà ni Obasa ò sinmi ó sì ń pera rẹ̀ ní speaker àṣírí èèyàn mú sí wọn gbé lọ ilé ẹjọ́ sí ọ̀rọ̀ kan ni mo wá gbọ́ lẹ́nu Balógun Èkó tó sọ wípé gbogbo ẹ̀sùn lọ́bí kan Obasa ó ní gbogbo àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ó ní gbogbo wọn náà di àjẹbánu ṣé ẹgbẹ́ yóò tún ní padà wà bẹ̀bẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ yìí ṣé ò ní padà wà bẹ̀bẹ̀ ó ní gbogbo wọn ẹ̀sùn the same ẹ̀sùn lọ́bí kan Obasa ó náà ó ní wọn lè wẹ̀ kàn yán kankan ó náà ò lè wẹ̀ kàn yán kankan politics mọ̀ sọ̀rọ̀ play gan o tactics ni o bí ìgbà téèyàn máa ń ta bàbá àjẹbú ni o no permanent friend no permanent enemy. Reactions have trailed reports alleging that President Bola Ahmed Tinubu is backing the return of Mudashiru Obasa as Speaker of the Lagos State House of Assembly. The report began circulating after it was published in People's Gazette. The online news outlet stated that the president told lawmakers to be prepared to let Obasa return because the political price for his removal could potentially outweigh the benefits of punishing his excesses, which bordered largely on corruption and abuse of office. The report further claimed that the First Lady of Nigeria, Oluremi Tinubu, shielded Obasa from arrest and persecution by agents of the Economic and Financial Crimes Commission. The report has, however, been debunked by a lawmaker at the Lagos House of Assembly who described those behind the story as politically daft. Rufai, this story was trending everywhere. I want to just take a quick reply to this. Professor Monica wrote, if this is true, it is violating the principle of separation of powers by this undue interference in LGHA internal affairs, who duly impeached its speaker for financial racketeering, abuse of powers, and the disregard for the order of constitutional authority. I mean, I got this report from, people from the Lagos state government saying that it is not true. Rufi, on fire. What do you expect them to say before? Would they tell you the truth? Okay. See, let's not deceive. I've also heard from very valuable sources the attempts to bring back Obasa. Let's stop deceiving ourselves. And the truth is, that plan taken from people about, because as we speak now, the GSC is divided. Some people are saying, why did they remove Obasa? Some people are saying they should bring him back. And I don't know the other detail as regards who is shooting Obasa, but it's also true, because as of today, they said he did something improperly, he siphoned money and everything. EFCC has not picked him up to today, so there are powers that be that are also shielding him. Let's stop deceiving ourselves in this country. Furthermore, this week, still on this same matter, we heard about the DSS intervention and some lawmakers were called. It was when those lawmakers left the DSS detention that we started seeing the fires. So they cannot completely say it's not true. What they will say is that there's been a defiance to that school of thought that, it should be reinstated. It's not that it's completely true. So they will debunk it. It doesn't make it fake news. This is political machination. They will debunk it because... ó náà lẹ́nu gbọ́ lẹ́nu Rufai ó ní láìpẹ́ yìí lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ní àjọ DSS tá a gbọ́ wípé allegedly lọ́dọ̀ tiwa wípé wọ́n ránṣẹ́ pé àwọn lawmakers kan ní Èkó tí ẹ̀yìn ìgbà tán wá padà dé ní gbogbo ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ó ní wọ́n lè pè wípé fake news ni ó ní wọ́n lè pè ní ìròyìn fògànà ó ní àwọn ni wọ́n yí òun padà ó ní àwọn gan
ó ní òótọ́ díẹ̀ wà ń bẹ́ẹ̀ ẹjẹ́ àgbọ̀n lẹ́nu Dr. Abati. The process for removing a speaker or the deputy speaker is spelled out in section 92, sub 2, paragraph C. And the lawmakers are saying they have followed that process. Anything outside of that is purely speculation, is purely conspiracy theory. And, you know, I don't want to speculate. I don't want to follow conspiracy theories. It is up to the members of the House themselves to choose their leaders. Oh, okay. If they want to reinstate him, it will be their choice. Right. If they don't want to reinstate him, it will be their choice. But there's also some external parties and all that interfering in the processes of the assembly. Well, that is beyond the realm of due process. All right. Well, all right. Ọ̀nà tí bọ́lá nu Dr. Abati wọ́n ní ó kù sọ́wọ́ àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣòfin tí wọ́n bá decide tán pinnu láti sọ pé àwọn ò dá Obasa padà sí ẹlẹ́gbẹ̀mọ aṣòfin tàbí kán mọ́ tẹ̀lé olórí wọn àǹtí Miranda kán mọ́ tẹ̀lé wọn lọ kán jọ mọ́ kọ́ wọ́rìn ṣùgbọ́n kán mọ́ kí gbogbo wọn rántí gbogbo ọmọ Nàìjíríà ló ń sọ wípé tán bá fi lè dá Obasa padà á jẹ́ wípé Obasa jàre wọn àti pé nǹkan kan wà lábẹ́ nínú ògò tí ń jẹ́ jìn mo láàmú wò nígbà náà ẹ mọ́ ti ìjà sọ nǹkan kan lé lórí báyìí. àmọ́ bóyin gbọ́ tí gbogbo ẹ̀ bá tó bá lu síta sí gbangba á jẹ́ kẹ́ ẹ̀mọ̀ ìgbà náà á yọ àlẹ́jẹ́ líkò mbẹ́ torí gbogbo wọn náà ń forúkọ wọn pamọ́ yìí. ẹjẹ́ wa kò ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Sowore àwọn tó mọyún ìgbénú karahun kan wọ́n máa ń sọ̀rọ̀ sókè wípé sẹ́ẹ̀ báyìí kàṣà báyìí káwòdì lórí ọ̀rọ̀ tí IGP tán sọ wípé tí Sowore ní illegality ni bí ó yẹ kán ti rìtáyà bàbá kan fẹ̀yìn wọn ti àwọn kan wá gbóhùn sókè àmọ́ plẹ̀ fún ìkọ̀kàn ìjèjì a fẹ́ gbọ́ atótónu wọn ká tó lọ sílùú òyìnbó ká tó sọ sítórì ti dókítà tó para rẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá àròjọ́ musolókun. He's a lecturer at Faculty of Law, University of Lagos. A fine morning to you, Dr. Shitu. Uncle Ori, again, my delight to be here. Indeed. I really want to find out about this. Why are we having a seeming controversy in this matter of the extension of the tenure of the Inspector General of Police? Thank you very much. I think, in my view, the controversy is needless if one understands our constitutional framework, and including the hierarchy of our laws. Okay. Hierarchy. Okay. At the apex of our laws is the Constitution. The Constitution is adjudged to be the ground norm, the basic norm, the uncommanded commander. That's the supreme law of the country. So, if any law that is inconsistent with that constitutional framework is seen by to be null and void. Okay. So if you want to understand, and the reason why I said this controversy is needless, those who are saying the IG, Inspector General of Police, is illegal, I mean, his current stay is illegal, relying on Rule 020810 of the Public Service Rules, Rule 020810 of the Public Service Rules, which says that you either retire at the age of 60 or upon attainment of 35 years in the service. Which one comes first? Yes. That Public Service Rules is a subsidiary legislation. Okay. It is a subsidiary enactment. It is an inferior law compared to the Constitution and compared to the Police Act. The Police Act is an enactment of the National Assembly, and in section 7, subsection 6 of the Police Act, it stipulates that whoever occupies the position of the Inspector General of Police shall occupy same for 4 years. Okay. Now, how do you, in terms of hierarchy of laws, how then do you then, that's specific provision dealing with the police force? How then do you equate the provision, the clear provision of that law with a subsidiary legislation encapsulated under Rule 020810 of the Public Service Rules? Rules, regulations are inferior, very, very inferior to a statutory enactment. Now, if you look at Section 215, subsection 1A of the Constitution, it gives the President the power to appoint from within the police force the Inspector General of Police, subject to the advice of the Police Council. So, now that law did not specify a duration.
Okay. For the office holder. For the office holder. So if we rely on that law alone, the constitution, then one will say that the president can appoint anyone to the office of the Inspector General of Police at his pleasure. The duration, there is no certainty of duration. It can be for 4, 5 years, 6, 7, 8 years. But where is it stipulated? But where it is stipulated, the timing is now stipulated under Section 7, subsection 6, that the office holder must hold office for 4 years. 4 years. That's the Police Act or the That's Police Act 2020. Police Act 2020. Which was amended. Yes. Okay. That's the specific provision now. So if you read the Constitution together with the Police Act 2020, then you know that the tenure of the Inspector General of Police cannot be faulted. It cannot. And no one can legally describe the Inspector General of Police, continue stay in office as illegal. Okay, but how did we now arrive at the adjustment? Because all of those are fine in the law, on the law books. Yes. But in terms of actuality, getting on with our daily lives, how do we? Mr. IGP Aregbesola became 60. I think that was last year. But there has been an adjustment now, so he will continue mainly because of the 4 years granted within the Constitution. No, by the Police Act. Oh, by the Police Section 7. By the Police Act. Subsection 6. Yes. Of the Police Act 2020. As opposed to, allows whoever occupies that office a maximum of 4 years tenure. Even if, as in this case, retirement intercedes in the matter. Now, retirement intercedes in the matter by virtue of the public service rules. Yes. Which is a subsidiary legislation. Okay, go back to that inferiority. Which is a subsidiary and inferior enactment. ó náà lẹ ń gbọ́ lẹ́nu àwọn ọ̀mọ̀wé àwọn ọ̀jọ̀gbọ́n University of Lagos ní bàbá wa wọ́n sì ti ṣàlàyé báyìí lẹ́kùnrẹ́rẹ́ wọ́n ní sòwò rẹ̀ mẹ́ẹ̀ o ibi tí ọ̀rọ̀ ń lọ ó ti kan àwọn àgbààgbà báyìí o wọ́n ní gẹ́gẹ́ bí àlàyé tán ṣe léèbò wọ́n ní òfin tó de IGP tàbí tó de any police officer pé tó bá ti pé 60 years tàbí tó ti lò 35 years in service wọ́n ní òfin àwọn civil servant ni ìyẹn ò sí nínú law mu ni kò sí nínú constitution wọ́n ní ó wà inferior sí òfin àti tán pè ní enactment tí àwọn ilé ìgbìmọ̀ asòfin tán mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ tán jíròrò lé lórí tán wá buwọ́lù tán gbé lọ síwájú president pé ó yà yín náà bá buwọ́lù kó di òfin ní Nàìjíríà wọ́n ló yàtọ̀ sí statutory regulation ni wọ́n lè pè ti àwọn civil servant wọ́n ní wọ́n ìyàláyà ti civil servant òfin retirement òun ló wà ní constitution wọ́n ní nídìí èyí wọ́n ní ó ju òfin retirement lọ wọ́n ló superior ju òfin tí Sowore ń kóòtì lọ mo ní òfin ṣe wá ń forí lura wọn báyìí èwo lòfin tó wà inferior èwo ló wà superior èwo ni ò sí inú constitution èwo ló wà nínú constitution ṣé pé àwọn òfin kan wà tí ò sí inú constitution. ìbéèrè míì táwọn èèyàn tó wá ń bí mi ni pé Ọ̀gbẹ́ni Bobby báwa bí ọ̀jọ̀gbọ́n yìí wípé kí ló dé tí wọ́n kó gbogbo òfin sínú constitution kí ló dé tí òfin tó ń guide civil servant bọ́ọ̀sì máa rìtáyà àti iye ọjọ́ tán gbọ́dọ̀ lò ń service kí ló dé tí ò sí nínú constitution. I think people who are not clear about this who still retain some measure of confusion or should go and look at section 215 subsection 1A of the Constitution, which gives the president the power to appoint whoever he pleases from the rank of the police force itself as Inspector General of Police, subject to the advice of the Police Service Council. Police Council. You know? Yes. Now, that section does not specify duration, and he can appoint for as long as he pleases. Now, but then the Police Act now then comes out to say, okay, it can only last for 4 years. Okay. Now, it's not clear. Section 7, subsection 6 of the Police Act gives the
appointing authority, the appointee, the liberty to occupy that position for 4 years. Would have been happening behind him or her. But that's the situation we have now. What would you say to those who are saying that this is going to scatter the whole structure of promotion, advancement, and what we call in the police force itself? Well, I sympathize with those who may have been affected by this arrangement, but we should understand that we operate a presidential system of government, and the president is vested with executive powers. What the president is concerned with, and we always be concerned with, is who can be effective and efficient. Who does he believe in can deliver in that position. Okay, so this is becoming a precedent, as you people say in law. Yes. This situation, it hasn't happened before. It hasn't happened before. You know, so it's a precedent, and it's covered by law. Yes, covered by Section 76 of the Police Act 2020, and also impliedly covered by Section 250. So going forward, it's going to be cited as a precedent if there is a need. Okay. I think any reference to Egbesola as an illegal IG is a misnomer. Okay. ó dá o náà lẹ gbọ́ yẹn o wọ́n dùn síwájú wọ́n dùn sẹ́yìn wọ́n dá gbogbo ẹ̀rú wọ́n tún sà ń tán sọ náà ni wípé èèyàn kankan ò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin pẹ̀lú òfin tó ti àlàkalẹ̀ bí wọ́n ṣe ń fi IGP jẹ tó sì jẹ́ wípé ààrẹ nìkan ló lágbára láti yan IGP ẹni tó bá sì wù ló lè yàn án bẹ́ẹ̀ tó sì gbọ́dọ̀ lo 4 years pẹ̀lú police enactment àti constitution. Wọ́n ní ìyàláyà òfin ni wọ́n jẹ́ sí civil servant regulation pé ọmọ la lè pè é. Mo ní sáà náà máa ń ní forefather, òfin forefather wà, òfin bàbá ńlá bàbá wà. Wọ́n ní bó ṣe rí nù o ṣùgbọ́n àmọ́ ohun tí ilé ẹjọ́ sọ torí ẹjọ́ sì wà nílé ẹjọ́. Ẹ káàbọ̀ padà òun náà lẹ́tí gbọ́ yẹn òwe já wa lọ sí USA níbi tí dókítà kan tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Nàìjíríà ṣùgbọ́n tó fìdí kalẹ̀ sí USA tó ń gbé l'Amẹ́ríkà tó jẹ́ US-based Nigerian cardiologist tó mọ̀ nípa iṣẹ́ ọkàn àti gbogbo tó ní ṣe pẹ̀lú ọkàn. Dr. Ikenna Erinne la gbọ́ pé ó mú ìyàwó rẹ̀ àtọmọ nígbèkùn tó kọjú ìbọn sí wọn fún odidi wákàtí 3 kó tó gbẹ̀mí ara rẹ̀. Mo ní èèmọ̀ lélẹ́yìí o àṣàsí ni o àbẹ́ẹ̀dì. Nígbà táwọn ọlọ́pàá dé síbẹ̀ ọlọ́pàá Amẹ́ríkà ni o ó sì sáré yin ara rẹ̀ ń bọ̀n ó sì para rẹ̀. Bàbá ìyàwó rẹ̀ Francis Van Lare ló sọ bẹ́ẹ̀ fáwọn oníròyìn. Ikú ọkùnrin ọmọ Ìgbò yìí tó jẹ́ ọmọ ọdún 36 36 years ti dá àríyànjiyàn sílẹ̀ rẹpẹtẹ láàrin àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ àti lókè òkun. Àwọn èèyàn kọ́kọ́ gbàgbọ́ pé ó gbẹ̀mí ara rẹ̀ nítorí àìlówó lọ́wọ́ láti fi san owó ọmọ tí wọ́n bù fún tí wọ́n dá lẹ́jọ́ nílé ẹjọ́ pé kó wá máa san $15,000 every month. Mo lélò ní gbà èlò ní gbà lóṣù. Ó dókítà kò dókítà jù bẹ́ẹ̀ lọ ẹ̀yin dókítà èlò lẹ́yìn gbà. Mo mọ̀ pé ẹ̀yin gbowó àtẹ̀yìn nọ́ọ̀sì ṣùgbọ́n $15,000 owó ọmọ ó ti pọ̀ jù. Kí ló wá para rẹ̀ fún? Ó sì kó agárá rẹ̀ kúrò l'Amẹ́ríkà yóò padà sí Nàìjíríà. Bóde bá lé ni ilé lèèyàn padà sí yóò ṣe bí ọmọ onínàkúnà yóò sì padà lé. Àwọn ọmọ rẹ̀ wọ́n ní lẹ́yìn tí ilé ẹjọ́ dá ẹjọ́ ó lose custody àwọn ọmọ rẹ̀ fún ìyàwó rẹ̀ ṣùgbọ́n ìwádìí tuntun fi hàn wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n ní kì í ṣe nítorí owó yẹn. Wọ́n ní wọ́n ti fi ẹ̀sùn ajínigbé kàn tẹ́lẹ̀. Mo ní ta ló jí gbé? Wọ́n ní ìyàwó àtọmọ. Mo ní tó ti yá ajíyàn gbé náà nù. Wọ́n ní tó fi take wọn into ransom fún wákàtí 3 tó sì gbé ìbọn lọ́wọ́. Wọ́n ní ó fẹ́ pa wọ́n ni. Wọ́n ní ọpẹ́lọpẹ́ nani tó ń tọ́jú ọmọ wọn tí yẹn yọ kẹ́lẹ́kẹ́lẹ́ tó sá jáde. Ìyàwó àtọmọ ó fìbọn sí wọn lórí mẹ́ ó ń bọ́ pariwo ó pa wọn òun ó kún para wọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìyún ló lọ́pọ̀lọpàá bàtàwọn ọlọ́pàá dé bóyá ọ̀tá ó rí pé wá rántí pé ọ̀tá àbọn kan ló mọ̀ wá nú pístù ọwọ́ ọ̀hún tó
tó ń bá fi lè yìn tó ń fi pa ọmọ tàbí tó ń yìn tó ń fi pa ìyàwó èmi kàn ń ro bẹ́ẹ̀ ni o ìwọ lòun ò fi para òun kò sì fẹ́ jìyà pé kiri bóyá torí ẹ̀ kò sì sáré para rẹ̀ òkú ẹ̀ náà ságbé wọ́n wá ń dá ìyàwó àti bàbá ìyàwó lẹ́bi bàbá ìyàwó ti wá jáde ìyẹn Francis Van Larry tó jẹ́ bàbá ìyàwó rẹ̀ ó ní kán má dá òun lẹ́bi o ó ní kán sì má dá ọmọ òun lẹ́bi ó ní ọmọ òun gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ pé èyìnbó ni tán rí Van Larry ń bẹ̀ ó ní kì í ṣe ìbò ó lọ́mọ Ìgbò náà wọ́n lọ́mọ Ìgbò lòun náà àti bàbá àti ọmọ rẹ̀ ó ní kì í ṣe nítorí wípé wọ́n dá ẹjọ́ custody àbọ̀ gbọmọ lọ́wọ́ rẹ̀ wọ́n ní kì í sóhun gangan mo lè wò wá ní bàbá ìyàwó ta lẹ́gbèsì lẹ́yìn tẹ́lẹ̀. ibẹ̀ ni bàbá ti dárúkọ fígọ̀ ó ní $1,900 ó ní kò pé 2,000 gan náà ni ó wá máa san every month olówó oṣù èèyàn kan nù $1,900 ó ní ṣé torí ẹ̀ ni ó ṣe wá para rẹ̀ ó lòun ló mọ ohun tó ń rò lọ́kàn ó ní bóyá ó ti wà depressed tẹ́lẹ̀ bàbá ìyàwó ní sọ gbogbo atótónu ń wà wá wí kò sáàfẹ́ kan kó ẹrù ẹbí lé orí ọmọ òun tó jẹ́ ìyàwó rẹ̀. ṣùgbọ́n lọ́rọ̀ kan custody náà ni ìjà wà láàrin ìyàwó àtọkọ àbí ìgbà tí ò ṣẹlẹ̀ kò sáà mọ̀ kó para rẹ̀ wọ́n sì sọ wọ́n léèyàn jẹ́jẹ́ ní bẹ́ẹ̀ bá gun báyìí yóò mọ̀ lọ́ntì ẹni iṣẹ́ rẹ̀ ló wà ní ọpọlọ rẹ̀ ojoojúmọ́ kì í ráyè tìyàwó gan ṣùgbọ́n nígbà tí gbọ́n mi sí omi ò tó ti ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó gbọmọ lọ́wọ́ rẹ̀ wà ní ọmọ ò padà béèrè rẹ̀ ẹ̀yin bàbá sì máa ń ṣe báyìí ná bẹ́ẹ̀ làwọn ọkùnrin kan máa ń sá kíjokíjo wọ́n ló gbọmọ ṣé bó fẹ́ ó fẹ́ mọ̀ fi máa gbowó lọ́wọ́ rẹ̀ náà ọmọ ò padà béèrè rẹ̀ mo ti rẹ́ni tó torí ẹ̀ kúrò l'Amẹ́ríkà tó sá wá sí Europe òun ò lè wá máa ṣiṣẹ́ kó máa gba 5,000 kí mo kẹ́ẹ̀sì máa gba 4,000 bẹ́ẹ̀ òun ó sì sanwó ilé òun ó tọ́jú ara òun àwo tán bá ti fún ìyàwó custody ìmọ̀ lágbára o kì í ṣe nǹkan kékeré o pàápàá jùlọ tí ọkọ àti ìyàwó bá ti party way tán ti divorce àwọn obìnrin ẹ̀ máa fi ṣe business sórí àwọn obìnrin ẹ̀ máa fi ṣe business ni business gidi ṣùgbọ́n àwọn ọkùnrin náà ní lọ́wọ́ o àìmọye irú wọn tó yẹ pé wọ́n ti ẹ̀ní rántí ọmọ obìnrin ẹnìkan ni ó mọ dáfà ni ó mọ dàyàkọ́ tó bá ti ẹ̀wà pàdé obìnrin tó láàánú yóò mọ wòran ni torí kò ní fẹ́ sún sí bèbè ẹ̀wọ̀n ọkùnrin mi ń ṣẹ̀wọ̀n nítorí ẹ̀ ọkùnrin mi ń ṣẹ̀wọ̀n nítorí ẹ̀ ìlú èbó mọ̀ ni obìnrin lágbára ló èbó obìnrin ní agbára Nàìjíríà náà ti ń yẹ̀yẹ́ obìnrin Nàìjíríà náà ti ń fojú obìnrin gbolẹ̀ obìnrin alágbára lobìnrin ń lo èbó wọ́n lágbára jọkùnrin lọ ìṣe Nàìjíríà láti lè halẹ̀ mọ́ Nàìjíríà láti lè halẹ̀ mọ́ o obìnrin bá ní obìnrin ló ń kọ́ short obìnrin ló ń kọ́ short nínú èbó mo mọ̀ páwọn kan náà ní lọ́wọ́ o kán máa join ẹgbẹ́ kí lọ́kọ́ ó ṣe ṣùgbọ́n ọkùnrin náà díẹ̀ rú ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin díẹ̀ rú ó rẹ̀ jẹ́ apó mbẹ́ o ó sá ti para rẹ̀ ń tiẹ̀ ó ti rèé sí mi forever kò sí èèyàn kankan tí ó tì mọ́ pé kó mọ́ kó kan wá ìyàwó rẹ̀ náà sì rèé kó rè tẹpámọ́ṣẹ́ àbí òjò bá náà lọ bó bá jẹ́ ní tó wá náà rèé kó rè tẹpámọ́ṣẹ́ ṣùgbọ́n ọmọ rẹ̀ ó bí pé kí ló ṣe dádì òun tó ṣe para rẹ̀ lọ́jọ́ sí lọ́mọ ń bá dàgbà yóò bí. ó rẹjá kó mẹ́ o ẹja wa lọ sí expressway ọ̀rẹ́ Lagos expressway níbi tí ìjàmbá ti ṣẹlẹ̀ tí àwọn road safety jẹ́ wa lábọ̀ wípé ọgbọ̀n èèyàn ló jóná ráúráú mo ní èyí n ò fẹ́ múròyìn wá fẹ́yìn tèmi o ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rè gbọ́ ń bò mí ẹ mọ̀ ní kí ló dé tó update wa mọ́ mo ṣe ní ẹjẹ́ àfọ̀rọ̀ Áfíríkà káyàn létí yín ẹjẹ́ àyàn létí yín o ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára àròjọ́ mùsùlùkùn. Sector Commander of the Federal Road Safety Corps, Samuel Ibitoye, said the accident was caused by overspeeding and traffic violation. He advised drivers to always exercise caution on the highway, saying
The contract between the drivers and passengers is to deliver them safely to their destinations. Having on the road, the emphasis is on the need to take safety as a key component to protecting lives and property. See that they're having very robust relationship with the NDLA, having robust one in curbing drivers who may want to go into drug or driving under influence. With civil defense and the CDC, we're having very good one, especially in Ondo State here. And with all other ones, even with the Ministry of Works, most times before the Ember months, we go on road safety audits and we identify areas that will need urgent attention, palliative measures, and the ministry will swing into action immediately to get this one rectified. And this we do almost every time to see that the roads are passable. Right. And even in NOAA, we engage with them and we educate the people on the need for them to drive to stay alive. ó dà báyìí náà lẹ́tí níyàn ẹja wá padà sọ́dọ̀ bàbá Àkàndé níbi tó ti sọ wípé Afẹ́nifẹ́re ti dòkú ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́ wọ́n ní láti ìgbà tí Bọ́lá Ìgè ti kú wọ́n ní Bọ́lá Ìgè ló dá Afẹ́nifẹ́re lẹ̀ fẹ́yìn tẹ́ ẹ mọ̀ wọ́n sì láti ìgbà tó ti pa Bọ́lá Ìgè náà ti pa Afẹ́nifẹ́re wọ́n ní gbogbo torí ẹ̀ lẹ́sẹ̀ rí tí Afẹ́nifẹ́re tí wọ́n kàn tí ẹ̀ lórí wọn nírú wọn kàn ní láárí tí wọ́n halẹ̀ wọ́n láti ìgbà tí Bọ́lá Ìgè ti kú wọ́n láwọn kan tó sì dibẹ̀ mú nísìn wọ́n ní bàbá kan wà nù wọ́n ní kò gbà ti Bọ́lá Ìgè wọ́n ní bàbá Bánjọ wọ́n ní bàbá Adébánjọ wọ́n lọ́ta Bọ́lá Ìgè ní án wọ́n ní wọ́n gbà ti Bọ́lá Ìgè wá wò pé wọ́n ní kákọ́ọ̀sì tiwọn látògùn state níjẹ̀bú ní ó dá ìbánu tẹ̀sí ilẹ̀ agbára bàbá kò ń bẹ̀ á dé ọ̀dọ̀ igbákejì bàbá Adébánjọ náà ká gbọ́ tẹnu wọn náà pápápá. Many people at that time, because Babangida was still in office, later Abacha took over. That was when Afenifere was being formed. But when we are changing from adjacent leadership to Abraham Adesanya's leadership, Abacha was still alive. So the idea wasn't because Bola Ige wanted to be president that he felt maybe in order to calm the nerves at that meeting. At that meeting, the youth wanted Bola Ige to be and if you allow it to go to vote, Bola Ige might win. But before anybody would do anything, Bola Ige raised his hand and he talked. And he reminded us that in Awolowo's system, whenever a leader goes, a deputy leader, steps into his shoe. Did that become his undoing? Well, I wouldn't say so, because I believe in destiny and God. I wouldn't say so. I believe he is a fair-minded leader, and he remembered that was the practice, and he didn't think of himself. He wasn't selfish. If lack of selfishness became his undoing, so be it. So towards the 1999 election, yes, he declared his intention. No, he was declaring to me, and people were saying that he was having that ambition. But we had a meeting in Kaduna, and many of us, about 7 of us, in his wife's house. We had to stay in his wife's house after leaving Tanko Yusuf's house. Some didn't know where to go. It was mid of the night, and it was Bola who said, "Oh, let's go. My wife is having a place here," and we all moved there. And as we were eating the dinner, he left us and went out. So before I went to sleep, I alerted the wife, "Please, when uncle comes, when your husband comes back, ask him to see me, wake me up, and I want to have a talk with him." So uncle came with a torchlight to our room, because there was no light, and woke me up. And I said, "Look, take the opportunity of your friends. Ayo Adebanjo, Olaniwa Ajayi, and who? They were all there. Take the opportunity of this night to talk to them about your ambition before we leave here." And as we woke up for the breakfast, he called them to a lobby and he told them. I didn't know what they said, but in the plane, we were in the same plane coming back to Lagos from Kaduna in Shashangi, and I knew Adebanjo and Olaniwa Ajayi were talking animatedly with Baba Fasami. So when we arrived in Ikeja, Fasami requested me to carry him to Dr. Otegbeye's place. So on our way, he said, "BC, it appears these people
will not be supporting Bola's ambition. I said, what do you say? He said, what do you see? He said, they told him that he told them at the lobby, at the secret lobby, that he was ambitious to becoming the president of the party, and they felt it would be too difficult for them to control, and they would not be ready to support him. Fasami told me that, and well, I told Uncle that, Uncle, come and see. Oh, this is what Fasami told me when we left Kaduna. So how he handled it, I don't know. By this time, you were already in charge in Osun State? No, I was chairman of the party. I didn't even know I would be governor by that time. You didn't know? No, I didn't know I would be governor. We were just forming the AD. AD was very young then. It was immediately after local government election. So it was clear at that point that Bola Ige had opposition within Afenifere. Oh, it was clear. And it was a staunch opposition. Oh, it was. They really meant to hold him back, at least to stop him from becoming president. And they stopped him? Well, let's say they stopped him, but fate stopped him. You were part of that electoral college? Yes, I was, at the D-Roban. D-Roban? Yes. Did you vote for Bola Ige? Yes, I voted for Bola Ige. Who did not vote for Bola Ige? It's very difficult to say who, because it was a secret ballot voting. We were writing names of who we want, and it was can I remember the result anymore now? I can't remember, but it was very close, but I can't say for certain who and who did not vote. But Bola Ige also picked his persons to be part of that electoral college? No, the formula was that all governors, maybe all governors were part of the electoral college, and then they selected maybe one or two from each state. Did Lam additional vote for Bola Ige? Oh yes. Did Tinubu vote for Bola Ige? I wouldn't know. Who was that governor that was half? Oh, Niyi Adebayo. Adefarati definitely didn't vote for Bola Ige. Why? Oh, he was campaigning against him in the open, we all know. Oshoba, I can't say, but I think Oshoba voted Bola Ige. Was he not the one that was half? That was half governor. They didn't know where he stood. I won't say so of Oshoba. Oshoba must have voted Bola Ige. Why was Bola Ige not around during that election? Honestly, I can't tell you. I didn't even know he was not until after the result. He didn't tell you? No, he didn't tell me. He was in the United States? You know, at the D-Rovan, very close by, Uncle Dele was. And when the thing was happening, maybe immediately after I met him, and I wanted to know where Uncle was, where Uncle Bola was, and he told me he traveled. Were you happy he did not win? Oh, I was not happy because I know since he didn't win, I know the man who won would never win. You were sure Falaye was not going to win? Oh yes, I knew there's no way Falaye could win. Who knows Falaye? Who knows Falaye? Who knows Falaye? What was Falaye? I say it to him in his what was Falaye? It was Bola Ige who introduced Falaye to us. So how did you allow Falaye to contest against Bola Ige? Oh, he is free to contest. I could have contested. How could he have defeated Bola Ige when nobody knew him? Look, how he defeated Bola Ige is beyond my control. But he had every right. That means Bola Ige had opponents within. Oh yes, from the leadership, yes. He didn't calculate well. He would not have thought that the result would be like that. He was disappointed. He should be very disappointed. He was angry. Oh, I was angry too because I knew since Bola Ige did not win, there was no election. It was only Obasanjo now. Who else will vote for him? I mean, all the APP governors, all 7 of them, voted Obasanjo. They voted for themselves at the governorship election and voted for Obasanjo at the presidential election. If it were Bola Ige, it would be different. And that was the beginning of the crack? Oh yes, that was. No, I would say that was the beginning of the crack, but the end came with the death of Bola Ige. The death of Bola Ige was the death of Afenifere. Because he founded it, and he took it away. He founded it? He founded it. And he took it away? He took it away. Afenifere is not dead, Chief Bisi Akonde. I don't know. I don't know where it is. Maybe you know. It's not the Afenifere we formed you. So this Afenifere is... I don't know. Is there one now? But your man, Tinubu, visited Afenifere before the election. We visited Fasorati. Fasorati? We visited Fasorati. Not Afenifere? No.
Some people are just pushing we have some people will go to first and say we say we have friends, some will go to Alibanjo, we have friends. Which one are you talking about now? As far as I know, but like has taken away Afenifere. ní báyìí ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu igbákejì bàbá Bánjọ tán sọ wípé Afẹ́nifẹ́re wà kò tí ì kú wọ́n ní kò sì síjà láàrin àwọn wọ́n ló dàbí ọmọ bàbá kan tí bàbá kan bí ọmọ mẹ́ta tí kan lọ Catholic Church tí kan lọ tó ń lọ ṣọ́ọ̀ṣì míì tí kan náà tún lọ ṣọ́ọ̀ṣì míì pé ṣé ìyẹn túmọ̀ sí wípé wọ́n ń jà ní oníkálukú wá èsì ẹ̀ lọ ni ṣáǹtanra wa ni. ẹ já gbọ́rọ̀ lẹ́nu àgbà Yorùbá kan kábíyèsí nìyẹn ní igbákejì bàbá Adébánjọ. Hello, Kábíyèsí, can you hear me? Yes, I can hear you, Dr. Abati. Yes. Well, thank you very much. It's nice being with you. Thank you. On this day. Thank you so much. Okay, Your Highness, let's start with something. Is Afenifere a socio-political cultural group or a political party? Because just this week, Chief Akin Osuntokun was saying that Afenifere is a political party. Some other people will say, no, it's not a political party. It's a socio-political, socio-cultural organization. What exactly is the ideology of Afenifere? And I ask that advisedly, and I will explain why after your response. It's very simple. You suppose the ideology of Afenifere. The ideology of Afenifere is Afenifere, welfare of the people, life more abundant. That's the ideology. But is it a political party? It's a social political party, yes. Okay. So, well, this week, there's been some confusion. We had the Adébánjọ faction. You chaired the meeting of that faction at his Sanyawugbo. And then we had another meeting. Yes, I did. There was another meeting, the Afenifere faction. Now, one group, Afenifere, saying two different things to the public. Take, for example, the issue of state police. The Afenifere faction, through Jari Ajayi, who is the secretary of that faction, was saying that, look, Afenifere is interested in the Amotekun Corps, building up the Western security network and for it to collaborate with other agencies. Now, categorically, the Adébánjọ faction, at the meeting you chaired, said you are interested in state police and that the unitary police is not good for Nigeria. Now, very confusing. Both statements coming from the same banner, Afenifere. Can you please explain this confusion that we keep getting from Afenifere? I think you got it. I think you got it wrong, Dr. Abati. I think you got it wrong. Okay. We are saying that we want state police. It is the personnel of state police that we're talking about. We are saying we can use the Amotekun, now transform the Amotekun to be the state police. We're all talking about this. We're talking about state police. But we're saying the personnel could be the Amotekun that is in place now. That's what we're saying. Okay, so both factions are saying the same thing. We are saying the same thing. Let me say this. I don't even agree with you when you say both factions. We try as much as possible to make this clear to people who are not within. And it's not, we're not terribly worried about this. The more you come nearer to us, the more you learn to know exactly what you're doing. Afenifere is one, an indivisible one. We have a big white elephant that is in the room. And it is up to us to manage that big white elephant. And we're doing it, and by the grace of God, we shall succeed. When people say there are different factions of Afenifere, I say, what exactly do you mean? Afenifere, we're together, we've always been together. There could be some tendencies within. But I say this, as a family man, right? You have 4 kids in the house. And some decides to go to Anglican church. The other 2 decides to go to Catholic church. Do you say you have factions in the house? Just because 2 are going to Anglican church and 2 are going to Roman Catholic church. Do you call them factions in the house? Certainly not. Same family. You can decide, some can decide to be Roman Catholic, some can decide to be Pentecostal. But that doesn't make them factions. They are still the same family, one family. Okay, well, let me just... That is how it is. Okay. Yes, go ahead. Okay. Go ahead. Well, why I say, the body is factionalized is that the Afenifere wing of Afenifere, we seem to be pro-Tinubu. They seem to have taken the position that, a Yoruba man is there. Even when they say, Nigeria should be restructured, they seem to be supportive of the efforts being made by the Tinubu administration. But the Adébánjọ faction is saying that, look, we still want restructuring. What
restructuring exactly is that faction looking for? Because that's another area of confusion. I keep wondering why you say faction. No. Okay, maybe I should use the word We are wing always talking or about tendency. restructuring. Okay. No. I don't mind you using tendency, but I object to you saying wing. Okay. You can say tendency, yes, but I object to you saying wing. We are talking about restructuring. Go to any Afenifere man, first thing he will talk to you about is restructuring, because that is our exactitude. That talks to the root of what we stand for. This country needs to be restructured. And any progressive Nigerian, we even agree with that. We have a restructuring. Any Afenifere man you meet anywhere, we talk to you about restructuring. How you define restructuring? Maybe different, depends how you speak English. You know, English language is not a language. So you may be using this English, but the same thing is restructuring. I don't know where you get your wings. I don't know where you get your factions. I just told you, a family man has 4 kids in the house. 2 decides to be Roman Catholic adherents. The other wants to be Pentecostal. Does that make them factions? Certainly not. Okay. Certainly not. In the communique that was issued at the meeting you chaired at Isonyago, 3 major issues there. Security, state police, and then the appointment of Dele Farutimi as a national organizing secretary. Now, some members of Afenifere have said, well, they are not aware of that appointment. Specifically, Senator Femi Okurumu had said so. I think one other person said, well, he's aware of it, but he was not at that meeting. If you could just explain what transpired at that meeting and the significance of those 3 decisions. Dr. Abati, I'm going to ask you, if somebody says to you that is not aware that Dr. Abati heads conducted this day show on Sunday, 2nd of February, what does that mean to you? Is that I didn't watch it? Is that listening to the broadcast or something? It doesn't really matter. What matters is, was that decision taken? Yes, it was taken. But if somebody, maybe didn't come to the meeting, if he didn't come to the meeting, we wouldn't know what happened there. And like you said, one particular person you mentioned didn't attend the meeting. And so possibly didn't know about it. And that's all. But does that vitiate? Does that make that decision invalid? Certainly not. Certainly not. Yeah, but I would like you to comment. I would like you to comment on state police. I mean, what does Afenifere? Sure. Does Afenifere? Does the body have like a plan, like proposals to government? It's not enough to just say state police. We don't want unitary police. What structure does Afenifere have in mind? And then when Afenifere says Nnamdi Kanu, okay, go ahead, sir. You can go ahead. We wrote proposals, and when this was requested from us by the National Assembly, we wrote proposals. I was the chairman of that committee that wrote the proposals. I sent the proposals to the National Assembly. Yes, we did. Afenifere did. I chaired that committee. Okay, how about Nnamdi Kanu? You said Nnamdi Kanu is a political detainee and that he should be released in the spirit of unity and reconciliation. Even when you know that since the time of President Buhari has been saying this matter is in court. Let the judges, let the courts decide. Well, you know, I know Kanu has been there for so long. He's been to several courts on several occasions. They can't even agree on what to do. And between me and you, Dr. Abati, you're a lawyer. Justice delayed is justice denied. This man has been taken to various courts. They don't even know which charges to give him anymore. This man was abducted out of this country. The manner of abduction was in itself illegal. It's a shame. It's a shame that this country will be involved in a thing like that. But they did it. Okay, now you took that gentleman to court, and he's been there for years. If you want to take him through justice, dispense justice with him, and then that's it. If you're going to jail him, jail him. If you're not going to jail him, let him go. What's the point of just keeping somebody there? And all of us, Nigerians, should be ashamed that we are being linked to this. It's a shame. It's a shame. It's a shame that this is what we've turned this country to be. A Nigerian, a citizen, and you treat him like this in his own country? It's a shame. All progressive Nigerians should stand up and say this should stop. This shenanigans should stop. How long should we continue with this? If this man has committed any offense, sentence him. That's it. But if he hasn't, let him go. What is happening is wrong. It's wrong. To any right-thinking person, it is wrong. And Afenifere will continue to fight for whoever in such a position. That is what we are known for. We'll fight against any injustice from wherever it is coming from. We'll fight against it. And Nnamdi Kanu is just there. We've been doing this. We've been doing this for years. We know it. It's a template.
I don't want to start repeating over and over what we do. A fellow of mine, one of my friends came on the television and talked about Shugaba to you. I was personally involved. I was the special advisor to Lagos State Governor then when this matter happened. And I was the person going around all over putting things together for Shugaba before it was finally released. Afenifere, he was not a member of our party. No. But look, we won't let this happen. And exactly what is happening now. We stood up for Dele. We stood up for him. Dele is a àjànà òkú kọjá olórí nǹkan fìrí tó bá rí ní kó sọ. That's Dele Faru to me. Àjànà òkú kọjá olórí nǹkan fìrí tó bá rí ní kó sọ. Whether Dele Faru to me is in Afenifere or any party, anywhere it could be in Nigeria, is a force to be reckoned with. He's made it. There's not anybody can do about it. But we are lucky, we are grateful that he's one of us. And we will stand with him through thick and thin. You haven't seen anything. We will stand by him. We will stand for anybody that runs. You want to run foul them, run short them, then we say no. We won't accept that. That's it. So, Nnamdi Kanu, we stand by him. He must be released. He must be released. Okay. And we don't want to stop. Oh, for Christ's sake. Stop all this, for Christ's sake. One is getting it. Please, Dr. Abati, go on. Okay, I wanted to... ẹ̀yin ọmọ Yorùbá ṣé ẹ ti ríṣẹ́ ẹ ti rí dì tí Afẹ́nifẹ́re tí wọ́n ṣe mọ́ disappoint yín all the time ṣùgbọ́n a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ní bọ̀dà Délé Fárótìmí ti join wọn gẹ́gẹ́ bí secretary national secretary bóyá ìyípadà ó wà bóyá náà bóyá sì ti gbà bóyá gbà bọ̀dá ń ṣàdùn tí ẹ̀fẹ̀ mẹ́nu já nǹkan mìíràn ń sọ ń pa ẹ̀ lórí ẹ̀rọ ayélujára wọn. Bẹ́ẹ̀ la fún bọ́rọ̀ yìí kan pa wọn náà wọ́n ní àwọn lọ́ọ̀yà kan tó gbé wọn lọ ilé ẹjọ́ sí àwọn pé kì í ṣe bàbá Afẹ́nìkan ló gbé wọn lọ ilé ẹjọ́ wọ́n láwọn lọ́ọ̀yà kan náà gbé wọn lọ ilé ẹjọ́ tán ní wọ́n san 1 billion fáwọn 1 billion naira wọ́n láwọn yẹn kọ̀ wọn àti wọ́gi ilé ẹjọ́ wọ́n ní ṣe nítorí bàbá Afẹ́ náà ṣe gbé wọn lọ mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì gbé wọn lọ náà bíi chamber bàbá Afẹ́ àwọn kan ní Àbújá àwọn kan lẹ́kọ̀ọ́ ńgbà tó ga àwọn sì ti wọ́gi lẹ́jọ́ kí náà tún dúró dé mo láwọn náà wọ́gi lé ẹja dúró àáfin lábọ̀ ẹja wá kó ń bẹ̀ ẹja lọ sọ́dọ̀ ọ̀mọ̀ràn kan ẹja lọ sọ́dọ̀ ọ̀jọ̀gbọ́n yìí tán fẹ́ bá wa sọ̀rọ̀ lórí bí Nàìjíríà ṣe join BRICS àti tó lè tẹ̀yìn ẹ̀ yọ fún ìjọba ààrẹ Tinubu tán lè join BRICS látọ̀dọ̀ Donald Trump bẹ́ẹ̀ náà ní ẹjẹ́ ń kọ́kọ́ fún yín ní ti South Africa níbi tí Donald Trump tó ti rìnrìnjú mọ́ ìjọba South Africa wípé tí wọ́n bá jáwọ́ náà pọ̀ tí òyò kan rè gbómi lákaná ó lòun gbọ́ tó sọ pé South Africa wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn kan pé àwọn class of people àwọn category of people kan náà ń target wọ́n sì gbọ́ làwọn ẹ̀kan ló wá ń já mi sí wípé sọ mọ̀ pé àwọn funfun tó wà ń bẹ̀ ni pé funfun ló ń darí South Africa pé wọ́n ti ń gbalẹ̀ pé South Africa wọ́n fẹ́ bọ́ pátápátá pé freedom tàn gbà yẹn pé lórí lérèfé ni pé wọ́n fẹ́ lé àwọn funfun dànù wọ́n wá ń gba ilẹ̀ lọ́wọ́ wọn mo ní wọ́n ní tí Trump fi rànjú mọ́ bẹ́ẹ̀ ni wọ́n á wò pé sá Amẹ́ríkà náà kó àwọn South Africa lẹ́rú ni kí ló dé tí ń rànjú mọ́ wọn náà wà ń bẹ wọ́n lọ́pọ̀lọpọ̀ wọ́n ní second home wọn nìyẹn wọ́n náà ti wá ń gbalẹ̀ lọ́wọ́ wọn báyìí mo ní ṣé bí South Africa náà pè gbogbo tó bá sì wà láfíríkà aláwọ̀ dúdú ni kí láláwọ̀ funfun wá ń fọwọ́ lálẹ̀ fún ọ fún. That Donald Trump fears so much. We offer this question of the land. I don't know what Donald Trump has to do with South African land because he's never been here. And he must keep his America. We will keep our South Africa. And what he must do. South Africa is our land. South Africa belongs to all the people who live here in South Africa. It does not belong to Donald Trump. He can keep his America. And Ene is even worse. He's even worse. When I meet him, I will tell him. I will say, you, Donald Trump, you are even worse because your forebears came to America. They found the native, the indigenous Americans. President South Africa ẹgbọ́n tí ń sọ̀rọ̀ ọ̀hún
tó sì ti ń ṣèlérí fún ọtí ẹ̀ pé ọjọ́ tó ń bá Donald Trump pàdé lẹ́sìn ògbèjì ó lóun ó sọ fún pé oko kì í jẹ́ tọmọ bàbá kó mọ̀ làálàá wípé òun náà ẹrú làwọn bàbá rẹ̀ bá dé Amẹ́ríkà pé wọ́n sì pa àwọn ọmọ Amẹ́ríkà kó tó di pé wọ́n ráàyè ń bẹ̀ pé hàn gan gbalẹ̀ òun lẹ̀ l'Amẹ́ríkà ni pé bóò ni ó sì wá jẹ́ tí ó wà á mọ́ ti òkèrè lọ́hùn tí ó mọ̀ fọ́ lálẹ́ fún ọ pé hàn làn nílẹ̀ bàbá àwọn yìí sì ṣẹrú lórí ilẹ̀ bàbá àwọn ntójú àwọn rí lápẹ́táìdì pé èèyàn kan ò tún wá ní mọ́ fọwọ́ lálẹ́ fáwọn ní orílẹ̀-èdè tí ò dé rí pé ọjọ́ tó ń bá pàdé pé ojúkòrò ipò ojúkòrò jẹ́ òun ó sọ fún báyìí. wọ́n sà ní Trump báyìí gbogbo owó ìrànlọ́wọ́ tó ń fún South Africa tó ń bọ̀dì láti orílẹ̀-èdè USA sí South Africa wọn ló ti dá dúró mo ní gbogbo fọ́ǹdì ló sàfẹ́ dá dúró báyìí USA only ló fẹ́ tọ́jú ṣùgbọ́n gbogbo àwọn ìpinnu rẹ̀ yìí náà òun náà yóò kàn dínú yọ bí ò bá sọ́ra o ẹ wo eléyìí tó ṣe fún Canada 25% tariff ló gbélé gbogbo ọjà wọn ṣùgbọ́n ó lóun ò ní gbó lórí epo ó lóun ò ní gbélé orí epo tóró ti mọ̀ pé òun nídìí epo wọn crude oil wọn Canada sì ní dẹ́ndẹ́ epo ó yẹ kí Canada náà wá ṣe fún bí Trump bá ń tọ́jú Amẹ́ríkà ó lẹ́tọ̀ọ́ kí olórí Canada náà tọ́jú àwọn Canadian ó lẹ́tọ̀ọ́ gbogbo ọlọ́jọ́ lágbára sovereign nation ni wọ́n ẹjẹ́ àwọn adọ́dọ̀ ọ̀jọ̀gbọ́n yìí kó já wa sí lórí ọ̀rọ̀ BRICS tí ò ní dá wàhálà alẹ́ kò jẹ́ ń lé oro jẹ́ ń lé eégún Nàìjíríà fẹ́ fi ṣe àwọn òbí èèyàn kan jà òjò ní wá òbẹ́ nìkan sọ̀tà o ẹni èjì rí lè jí pa níjọba Nàìjíríà orin tíjọba Nàìjíríà ń kọnu ṣé kò ní kó bá wọn lọ́dọ̀ Trump ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọ̀dọ́ ni. If you were President Tinubu, what would you be doing? How would you be preparing yourself? Because at the end of the day, Donald Trump effect will happen to Nigeria. Well, Donald Trump started that already by saying he won't talk about Nigeria now, but he has said to say that, if I heard him very well, example order about 10% tariff on oil, crude oil, petrol. So what is the value of that to Nigeria? It means that maybe Dangote company will probably gain from that in the sense that if you put 10% tariff on crude oil and America is buying your crude oil and you pay additional 10% tariff and you are going to put refined product back to Nigeria, that will have the pressure on the price increase. But Tinubu will not have a problem at all with Donald Trump because Tinubu is a liberalist. Tinubu is not a realist. So Tinubu, fought pari passu with the American Liberal Democratic Society. So as a country, Nigeria and United States will not be in conflict at all. Because Nigeria is a liberal state and then America is a liberal state. But the ruler of Nigeria is a liberalist. The ruler of America is a realist. This is where the issues are. So Tinubu believes in collaboration and cooperation to solve problems. You can see that when he distilled to ECOWAS and Africa by election, Africa by extension, and there is movement around the global system to make sure that you order international peace, and cooperation and collaboration, to have a very nice peace agenda. But Donald Trump is not in that arrangement. Donald Trump is saying, well, I know about peace, but I need to acquire more ammunitions, more power, so that if there is a state of sadism tomorrow, I don't even know whether it will happen. I'm not going to be waiting for that period to happen before I get prepared that it happens. So whatever you want to do, immigrant, leave my country. I can do it without you, and I don't think there's anything wrong in that. I mean, if you say if you say that Tinubu should not be worried, as insulated, yes. When we wonder what the implication of Donald Trump's statement when he said that the BRICS and some of these other global institutions and associations might be feeling the effect of Trump's action. Nigeria has accepted the partnership status in BRICS. Do you think at some point this competition that BRICS intend to have with the G8 member countries would also come down home and come hard home? In fact, it provides opportunity for Donald Trump to talk to Tinubu, as Africa leader, to be able to reduce. You think Trump will care about Africa? Wait, over time he will. Because you see, you can't fight China, fight Russia, fight Britain, and leave Africa. No. You're going to settle with one or two of these. Look, I've told you this very clearly, Shion. The currency that realists know is power. Liberalists don't trade in power. All these things you've said about Tinubu, how many people has he arrested? That's a liberal for you. But for a realist, is power. Currency they know is power. Now coming to your question, is America the buyer of Nigeria crude oil? If the answer is no, where does the 10% tariff affected us? So where do you think that Donald Trump has a very good opportunity to sit down with Tinubu, an African leader, and understand what exactly the political engagement that you have there? Because China is already infiltrating into Africa. China gave loans to many African countries to build their seaport and all that. What is China looking for? The legitimacy of the continent.
At the same time, China has come to Bola Tinubu and say, look, come and trade in our currency. And Tinubu are giving them the answer. Increase the volume of trade, increase my benefit before I come to you. They go back home to think about it. What do they need Nigeria for? They need legitimacy. So over time, America and China are going to really, be looking at Africa as the major decider of the geocentric political system in terms of the hegemonic leadership of the world and its acceptance. But that is not the immediate focus of Donald Trump now. His immediate focus is internal democracy in America. Immediate focus is how to reduce the deficit financing in America's system. And the same thing by saying, let me increase the tariff to make more money. Is that not the purpose? So if I make more money, it will be painful to America because they will get the prices of items increase. Just like Bonner Tribu says, let me remove price of petrol. It will be very painful, at the initial stage, but I can assure you very well that at the end of the day, you're getting better. ọ̀dọ̀ náà lẹ ti gbọ́ yẹn o ọlọ́gbọ́dọ̀ orí ẹja mú ìran òmùgọ̀ wọ́n á dìmú lírù ìran òmùgọ̀ wọ́n á dìmú lírù ìmí ìlé dìmú lẹ́sẹ̀ ẹni sí ẹja mọ́ lẹ́sẹ̀ ìrù ẹja lẹ́sẹ̀ ẹja lọ́dọ̀ tèmi àríjọ àìlọ nínú ìròyìn ọlọ́mọlé tòní wọ́n ní ẹsẹ̀ ọlọ́bẹ̀ẹ́sẹ̀ àdáfẹ́jẹ́ náà kọ́ ìbínú àtùpàdé lọ́la láti ọlọ́run Èdùmàrè ẹ bá pín kó kalẹ̀ kó kako ibà rìn gínígí náà ní ibà ọ̀pá kọ́kọ́ pété èmi náà ní ibà ọ̀pá parada mo parada ní lóhùn mi ṣe kí mo tún parada láìpẹ́ wọ́n lóhùn àyá náà ó ṣe wá jẹ́gbà kan náà lóhùn àyá àtọ̀gá rẹ̀ tó ṣe wá kí báyìí mo ní Wike ló fẹ́ fà àti gbéròyìn Wike jù ni wọ́n ń bínú àti àwa náà ti jáwọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ báyìí yóò dáa fún gbogbo wa o àìrè bára wa ṣe á pàdé lọ́la láti ọlọ́run Èdùmàrè ń rìn yín lọ́la ẹ mọ́ mi ìsinmi jù I love you wọn pẹ́yìn náà love you ó yá ìmọ̀ràn inú comment section wọ́n dàbí àsàmẹ́ǹtì wa o ire lójú owó rí ire kàbìtì ó dọ̀la.